ojúmọ́ ti mọ́ ojúmọ́ ti mọ́ ojúmọ́ ti mọ́ mi nílẹ̀ yìí o ojúmọ́ ti mọ́ mọ́ ríre o kì í wá sèmi nìkan ni wọ́n ò ríre gbogbo wa lájọ ríre láṣẹ ọlọ́run Èdùmàrè ojú ìpọ́nsìn kó tó là o àfàìlà ọjọ́ bọ́jọ́ bá ti là wá náà là pérégedé nu ẹ káàbọ̀ sínú ìròyìn tàṣálẹ́ ìmí àtàyà lórí abala lérèfé lágbà wọlé òun náà la ṣe fi fọ́nrán yẹn wọlé níbi tí àṣà fúnra rẹ̀ ọmọ Yorùbá ní gbogbo ẹni tó bá ti jẹ́ ọmọ Yorùbá láàmú gbé lárugẹ bó ti jẹ́ pé ààrẹ Tinubu lórí ìwé náà ní kó wẹ́kọ̀mù ní France ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ọmọ Yorùbá la ṣe ní ká gbàbẹ̀ wọlé ká fi fọ́nrán rẹ̀ hàn yín ó dá ẹja pò ń bẹ̀ ń wo ní pápá àpẹja wa lọ sí Èkó fọ́nrán tẹ̀ ń wò yìí náà ó ní ti ìkànnà àwọn ọmọ choosing tá a gbọ́ wípé ọwọ́ bà àṣírí rẹ̀ tú níbi tí ó ti gbé ilẹ̀ dání tó sì ju ilẹ̀ sáàrin títí làwọn èèyàn wá ní àsán kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì ni ládùúrú mírèkù tó ń ṣe ní ṣọ́ọ̀ṣì wọn ṣé wọn wà kọ́ wọn ní bí wọ́n ṣe ń tún ìlú ṣe somebody tún lè ṣe somebody ó dá lérú eléyìí dá lérú ó tún ba ìta jẹ́ ẹni tó ṣe báyìí ń ta Ọlọ́run ló mọ bí ilé rẹ̀ ó ṣe rí lọ́rọ̀ kan wọ́n ní kọmíṣánná fún environment lẹ́kọ̀ọ́ wọ́n ló dì í mú o wọ́n ní wọ́n sì ní ó yá kó nìṣó kó wá rèé ṣàlàyé ara rẹ̀. Madam, carry that thing. You will follow me. Oh. You don't know that it's wrong. You don't know, and you will come and explain to them that you don't know that it's wrong. Just follow me, please. You cannot say sorry. We don't take sorry. Madam, just follow me. Just follow me. Explain to them. ó dẹ̀ ẹjẹ́ àkó mẹ́ǹjàre ẹjẹ́ àkó ní ìgboro Èkó ẹjẹ́ abọ́sọ́dọ̀ ọmọ olóríire yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ ní Ọlá Ṣókùnbí ọmọ ọdún 12 ní o bẹ́ẹ̀ bá rí n tó dánwò náà ní ẹ̀ ń wo àkọlé rẹ̀ yẹn láàrin àwọn òyìnbó wọ́n ní ó ṣe fíltà kan bí ìgbà téèyàn bá ṣe àjọ àjọ ní jẹ́ fíltà tí wọ́n bá fíltà nǹkan bí ìgbà téèyàn bá ṣe àjọ wípé ó sì mú gbogbo nǹkan pè ní fáírọ́ọ̀sì kúrò ní pátíkù fáírọ́ọ̀sì ìyẹn eruku fáírọ́ọ̀sì wọ́n ní ó sì gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ó sì fọ́ bí ìgbà téèyàn bá fọ nǹkan mọ́ 99% wọ́n sì lóun ló ń líìdì àwọn tí wọ́n àpúrúvù odidi $11.5 million ẹ mọ ẹ lẹ́nu mi dùn ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn ìbò níbi tí Ọlọ́run ti gbógo rẹ̀ jáde dúdú ni ṣùgbọ́n Ọlọ́run gbógo ẹ̀ jáde láàrin àwọn funfun ó yá alọ́pọlọ ọmọ Yorùbá ni ẹni sí máìkì rẹ̀ lẹ́ pé ẹjọ́ mi ń pọ̀ ọjọ́ àbí ó dáa ó yá. And that it was effective. This stuff is more effective than a lot of the commercial products that are available in the market. A lot cheaper and a lot more effective. Today, Connecticut's State Bond Commission unanimously approved $11.5 million to further Shakumbi's initiative. A lot of people, they don't realize sometimes that the only thing standing between them and getting sick is science. Like the air filters, the air conditioning. If we're not investing in that, then we're not investing in kids' future. sì bá sọ fáwọn ará bíi kán gba Nàìjíríà lọ wọn lórí wọn burú ju Sátánì kan lẹ́kọ̀ọ́ lù í lọ kán rè é lẹ́kọ̀ọ́ Nàìjíríà wọn lórí wọn ní í ṣe wọn àbẹ́wò wà ní ẹni ẹlẹ́ni ògiri ológiri tẹ̀ jù kó lù wọ́n bá ti dúró Nàìjíríà àwọn olórí wọn burú ju wọ́n sẹ̀ ń gba Mẹ́kà lọ rè mọ́ jù kó lù kíní kán lọ sásọ rọ̀kì kán rè é jù kó lù orí páànù bẹ́ẹ̀. Ọ̀gbẹ́ni náà bú ẹ̀rín. ó ra ẹjẹ́ apọ́nbẹ̀ wo ǹjẹ́ ti gbọ́ ẹni pé kí ni fídíò tẹ̀ ń wo yẹ ẹ̀ tí rí 1.5 billion naira èèyàn kan ṣoṣo owó lẹ̀ ń wò ó Nàìjíríà kan ló ti ṣẹlẹ̀ o ṣùgbọ́n ilẹ̀ aláwọ̀ dúdú náà ni ẹ bá yín òkè. But most importantly, to help you understand what we are doing about it. As we all know, Sierra Leone has gone through a lot. We have a story that is difficult to explain. A country where we have a lot in terms of resources, in terms of the human capital,
in terms of the things that can make us prosper, yet we have not been able to make much gainway as a country. Even though we must recognize that a lot of efforts are being made by individuals and sometimes collectively to change the story of this country. Myself and my team at the ACC have remained committed to ensuring that we join the efforts of the good people who want to change the story of Sierra Leone by putting the interest of the country above individual interest. So today, what you see here is part of our recovery efforts for monies that have been lost to corruption, but because we have promised that our interest is not just to go after the people and punish them, but to make sure whatsoever they stole, they must bring it back wholesale. And this sea of money you see here today is actually the equivalent of 15 billion old loans, or now we call it 15 million new loans, but the money was stolen in old loans. And what you see here is just a small part, 40% of what one man sitting in a bank stole from Sierra Leone. One man. His name is Salim Mansari. He alone stole 34 billion euros plus of money that was meant for NRA and used it for his own purposes. If you can recall, this issue came out, civil society were involved. It involves the bank. The bank, which by the way is EcoBank, they did not really commit any criminal offense. They only had a staff who was a criminal. And that staff, working with other people, chose to create a device to steal money that was destined to go into NRA accounts and applied it for his own personal use. But when we became aware of this, we sat with the bank and told the bank, look, this is your staff. You were supposed to set up systems to avoid this money from being stolen. Therefore, while we are going after that staff to bring back that money, you as a bank have to return the money to us. And the bank, recognizing the good relationship they've had with Sierra Leone, EcoBank is a fantastic bank. Very professional. But if you have staff who are bad, you have to take some blame. Therefore, we asked EcoBank to pay back the full 34.6 billion, 34.2 billion euros. And they have agreed to pay, and we started with 15 billion euros, which is now in front of you. The balance will be paid every month starting January, 2.2 billion euros until September, which will total the full amount that was found to have been stolen by the gentleman called Salim Mansari, a criminal, serious criminal, from the people of Sierra Leone. Now, as for Salim Mansari, somebody will ask what happened to him. ó ga o àṣekíṣe nàìjíríà nìkan àṣe gbogbo aláwọ̀ dúdú ni ò gbádùn mọ́ bínú, I'm sorry to say, ẹ wo nǹkan ṣe àwọn èèyàn yín Sierra Leone 40% gbogbo ń tán jí ọwọ́ èèyàn kan náà ti bá $1.5 billion. Kò sì ní kó lọ́rùn. Ẹwẹ́ jẹ́ àpò ń bẹ̀ jàre, a bá mẹ́nu lé ọ̀rọ̀ corruption l'Africa. Ẹ wo ìjì tó jà ó gbọ́ba àgàn yìí ni àjò ń tán. Ó dà ní báyìí eléyìí tá a mọ̀ fi káde abala lérèfé ńlẹ̀. Ó mọ ní ti nǹkan kan tó bu ìkún wa ńlẹ̀ Yorùbá. Pàápàá jùlọ àwa Yorùbá ni kì í ṣe aláwọ̀ dúdú nìkan. Àwa Yorùbá, àwa la ní style irun yẹn. Kàkà tó fi máa lo irun òkú àbí irun àwọn bèbí, irun àwọn tó mọ̀, àwọn kan tiẹ̀ ní irun kinní kan ní irun ìwọ̀n ilẹ̀ ní ẹ mọ̀ ta fún wọn náà ta Brazilian kinní kan fún wá wo irun wá wò. Fumilayo units, wig Fumilayo. It's easy to wear, very easy to wear. This is wig Fumilayo. Simple style, very simple. This is how. Ẹ̀yin ìyá wa ṣé ó tẹ́ yín lọ́rùn ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀ eléyìí wuyì ju kinú ẹ wò wọ́n sin ní gbogbo àárín irun
táwọn ọkùnrin tí máa ń dá àwọn ọkùnrin lọ́rùn gbogbo rẹ̀ ló yọ. Ìwọ tó bá kàn pupa mọ́rí anyway kọ́lọ̀ tó bá ní náà ni ó ń jọ bí ẹni pé nẹ́ẹ̀tì ni wọ́n fi ṣe. Ilé ìdájú Brazilian oní èlò náà ti ẹ̀ ń ta Brazilian sí mo gbọ́ pé wọ́n náà ń tà kan 2.5 million wọ́n ń tà kan 5 million mo ní ẹ jẹ́ àgbé nǹkan wa lárugẹ yẹn kan lórí ẹ̀ pé báyìí àmọ́ bí tán ti ṣe o bóyá China ni o bóyá ibìkan ni o ṣùgbọ́n wọ́n àgbékalẹ̀ rẹ̀ àwa la ní original kí bàbá sì sọ́ra òyìnbó tún gba kìíní ẹ mọ̀ rí lórí òyìnbó láìpẹ́ yìí ẹ mọ̀ rí lórí òyìnbó ẹ jẹ́ ká ẹ mọ̀ bẹ́ẹ̀ bá ra bèbí ní ìsìn ẹ mọ̀ ra bèbí òyìnbó fún ọmọ yín mọ́ ẹ mọ̀ ra dúdú ẹ mọ̀ ra bèbí Áfíríkà cartoon wọ́n fi cartoon kan wọ́n yí cartoon kan fọmọ ọmọ bébì kan bí cartoon Áfíríkà ló bá lè ju korokoro mo ní ó fi kọ́ra ọmọ Áfíríkà ni wọ́n wo cartoon Áfíríkà kò sí bó ṣe lè rí ẹ mọ̀ jẹ́ kán pé wọ́n lè sùn ní dúdú Sátánì ní dúdú Jésù lòyìnbó wọ́n ń tàn yín dúdú Jésù gbogbo ohun tó bá ti dá dúdú ni gbogbo ohun tó bá ti dá dúdú ó kàn yẹ pé àwọn olórí wa ò dá wọn sùn wọn àwọn náà ń bá kíní jẹ́ eléyìí dùn mímí o ẹ rí bí ìyá yìí ṣe fáìn lábẹ́ rẹ̀ kó tó dé gan kò fáìn tó yìí ẹ lè mọ̀ wípé kì í sọ̀rọ̀ ìjìnà ṣùgbọ́n eléyìí dùn mọ́ wa tiwantiwa ni Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní tiwantiwa tèkì sáǹtà àtàn àní rí ìjùbá ìlú ẹjẹ́ abọ́dì sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby pápápá. ọmọ mi ṣeun rere tí a dára o ọmọ mi gbọ́ tèmi tí a dára o ọmọ mi ṣeun rere tí a dára o ọmọ mi gbọ́ tèmi tí a dára o tọmọdé bá hùwà burúkú wọn ní ìyá rẹ̀ ló kọ́ tọmọdé bá hùwà burúkú wọn ní bàbá rẹ̀ ló kọ́ ìyá mi fọ́nà orí kan mo fẹ́ gbé pitch yẹn ìyá mi fọ́nà ara Ọ̀gbẹ́ni Bobby bó ló ṣe ń kọrin ìyá mi fọ́nà ẹ̀jẹ̀ ń tẹ́ǹjì kí yẹn kí ẹ̀ háì ìyá mi fọ́nà tó dáràn mi láyé bàbá mi fọ́nà tó dáràn mi láyé ayé tí mo wà yìí kò mà yé mi o musa fagidi gbé ta ló kọ́ ọmọ mi ṣeun rere tí a dára o ọmọ mi gbọ́ tèmi tí a dára o tí gbogbo wa ní ó dára orin ìyá wa obìnrin lẹ́nu tó kọ́ ńlá fi wọlé ká tó wá mọ̀ bá ètò bọ̀ mo kí tẹ̀sán mo kí tológun lónìí ọjọ́ 29 kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀la lóṣù ó parí nínú oṣù kọkànlá ọdún 2024 náà ní o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wa sí tó mẹ́mí rẹ́mí àṣetànà ó dùn mọ̀ràn bẹ́ẹ̀ náà ni a tún ti gbégbá tòní báyìí Ọlọ́run náà ló léwájú wa Ọlọ́run àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yọmọ inú ọ̀fìn Ọlọ́run tó ní ká mọ́ fi omi gírísì para ojú ọmọ ọ̀dọ́ báyìí bó lójú ọjọ́ lọ́dọ̀ yín sọ ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ bóun wẹ́dà bẹ́ẹ̀ náà ń ta ìròyìn tòní gbáǹkọ́ gbin ní o àwọn Biafra wọ́n ṣe declaration wọn lónìí ó dùn mọ̀ràn mò ń wò báyìí mo ní ó dùn o àwa láti mọ́ pariwo lórí bíi pé ẹ wò kóníkálùkù ṣe ti kóníkálùkù dánmú ọmọ ẹgbẹ́ ó dùn abáwọn yọ oníbàálà ìwà ń yọ ká bá wọn yọ àwa náà bá wọn yọ eléyìí náà ń pèsè ọkàn tiwa náà lẹ́ni ó sì ń jẹ́ ká wo bí nǹkan ó ṣe dùn bẹ́ẹ̀ bá gbòmìnira ó dàbí ẹni wípé in fact bí odidi orílẹ̀-èdè wọ́n ti declare lónìí kọ́lọ́hún wájú ó sẹnu rí àdúrà là ń gbà fún àwa ò róbírò wọn o bá a bá sọ pé àwa ò lájọṣepọ̀ pẹ̀lú ọmọ Ìgbò àwa náà ní ìtaari ṣùgbọ́n a ò róbírò wọn we wish them well ń táwa ń sọ ní pé kó ní kálukú dánmọ́ ọmọ ẹgbẹ́ abáwọn yọ àmùfọ́nrẹ́ wà fún yín ara tó tónu díẹ̀ lé lórí ṣùgbọ́n ká tó mọ̀ mo ti ń wọnú àkórí ìròyìn lọ́nu ẹ má bínú mo fẹ́ kí yín dáadáa ẹ ṣeun àná tẹ́ ń bá mi pín àwọn ìròyìn wa tẹ́ ń kọ ẹ̀ ń fààyè lẹ̀ ẹ̀ ń kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ká lè rí nǹkan lò bẹ́ẹ̀ bá kọ́ èwo la fẹ́ lò iṣẹ́ ó ti pọ̀ jù lórí tiwa náà adúpẹ́ pé òkun o orúkọ Ọlọ́run náà la fi sílẹ̀ ètò lónìí o ọba àjọkẹ́ ayé ọba àṣàkẹ́ ọ̀run àlè kìtàn torí àkìkì tán ló kọ rẹ̀ ó ra Ọlọ́run ẹ ṣe o lẹ́yìn rẹ ìwọ náà tún ní o lẹ́yìn Ọlọ́run ni ẹ tún wá bá wa ṣe ètò ní o
àti fi ṣáájú àti dámi tútù wájú náà nù ká lè tẹ̀lẹ̀ tútù. Ó dá lórí ti orin tá a fi wọlé lánàá bàbá wa Orlando Julius, ẹ rò pé mo fẹ́ sọ pé Orlando Julius àwọn náà kọ orin yẹn, orin tá a kọ lánàá tá a fi wọlé lánàá àwọn náà kọ àfimọ́nbẹ́. Lónìí ọmọ mi ṣe rere la fi wọlé tí a dára owó aláṣẹ rere, gbogbo wa náà ní tiwa ó dára, àti ọmọ àti ìyá àti bàbá yóò jọ dáa fún gbogbo wa ni. Ó dá ní pápápá àròjọ́ musolókùn torí ìròyìn tòní gbáǹkọ́gbìn ní ìròyìn pọ̀ tá a fẹ́ mójútó lónìí. Ibà lóyún náà ní ibà gbé orí bẹ́ẹ̀ bá yànnà ibà sánáwọlé èmi náà ní ibà gbáǹkọ́gbìn, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún èmi náà ní ibà yànnà, èmi náà ní ibà go straight to the point. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àti òdodo bẹ́ẹ̀ náà ni tó bá ti di ọ̀rọ̀ wípé a fẹ́ nàmbẹ́, a fẹ́ yànnà náà, a fẹ́ ṣàlàyé àìkanjú tu ló ọ̀rán bí yìí ó torí Yorùbá náà ló sọ wípé asáré tètè ò ní kọjá ilé, arìnbẹ̀rẹ̀ kò ní sọnù sọ́nà. Ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ pé ká sòótọ́ ká lọ, Yorùbá náà ló tún sọ ó ní sàn láàrin ajé ní mú ní pẹkọrọ nígbà tí ìsì ṣe wípé a fẹ́ mọ́ dúró sẹ́yìn kakùn, ẹ̀yìn kakùn ò ṣe é sápamọ́ sí, a sọ òótọ́ bó ṣe rí ni. Àwa yìí bá a bá mẹ́hẹ́ àwọn èèyàn ó sọ fún wa, àwọn èèyàn ní mírọ̀ wá ń bí ta fi ń wòra wa pé Ọ̀gbẹ́ni àyá ó yá ìwọ náà dúró wájú mírọ̀, ṣé n tó sọ yìí gbà míì bá a bá ṣèròyìn gan tán wọ́n bá rí pé èmi náà bá ń tún gbọ́ pé n tí mo sọ yóò kù díẹ̀ káàtó, mo kọ́kọ́ máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Torí ìgbà míì mo lè èèyàn lè sọ̀rọ̀ tí ó jẹ́ pé ó bọ́ sódì lára ẹlòmíì, ìgbà míì náà èèyàn máa free èèyàn wà free tí bá ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run wá yan ẹ̀yin tẹ́yìn náà ráàánú gbà, èmi ráàánú gbà, ẹ̀yin náà ráàánú gbà, ó wá fi àánú àti orí ọ̀fẹ́ ó fi lọ́ wa létí, ó fi sẹ́mi náà lórí ahọ́n. Ó gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ kò wá bá sì ṣe wá mọ́. Ọlọ́run fàánú bò ó láhàn tèmi, bó bá tún wá bọ́ sí etí tiyín náà ó tún wá ń fi àánú ó tún fi ń gbé wọnú etí yín, làánú bá papọ̀ ó bá bìkan. Àánú ni àìmọye bẹ́ẹ̀ bá ń jókòó tí ọ̀rọ̀ tá à ń sọ ń bí èmi àtàyà, ìgbà míì bínú bá ń bí ẹlòmíì yóò mọ̀ bọ́ sódì o, yóò mọ̀ kan ẹlòmíì lára. Torí ẹ̀ làwọn ìyá wa kọ̀ọ̀kan ṣe ń pàkíyèsí wa sí pé ó ṣe báyìí ó gbé kọ́ọ̀lù mi gbà tó gbé báyìí ló sọ, táwọn ó sì rò pé bóyá kíní àánú ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lónìí àwọn àkóròyìn ibà wọn ò tí ì kíra mi tán, oyè tẹ́ fi mí jẹ, ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé, èmi náà ní ibà rìn gìnìgìnì rìn gànìgànì, tíkúmi àtikúyù rìn gìnìgìnì rìn gànìgànì, fọ́tò mi àìfọ́tò yù, ìyá wa àdọ̀káàsì ni wọ́n sọ pé fọ́tò mi àìfọ́tò yù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi náà wà ní ibà kéde fún Yorùbá Nation. Ẹ mọ́ gbàgbé o, ọjọ́ Sátidé ọ̀la ní o, a tún mú fọ́nrán ìwà fún yín lónìí, a tún fi ràn yín létí ìpàdé ọlọ́mọ lé gan-an táwọn bàbá wa prophet ológun lolúwa tán pè wá sí. Ẹ mọ́ jẹ́ àgbàdo, ẹ wò báwọn yíbò ṣe tí wọ́n tán declare tó dùn mọ́ràn ìmọ̀ràn Ọlọ́run ó tọ́ àwa náà sọ̀nà, inú mi dùn, inú ó dùn mọ́ mi mo ní ìpàṣẹ gidi ni wọ́n tọ̀ yìí. Àwọn èèyàn mọ̀ ní àmọ́ bóyá Bobby ó gbé, bóyá Bobby ó sọ̀rọ̀ lórí ẹ̀, kí ló dé bẹ́ẹ̀ bá soríire ń tẹ̀mí ń sọ mi ní kẹ́ ẹ gbà á, ń tẹ̀mí rò ni. Mo máa ń sọ pé personally ni pé wọ́n ràn mí iṣẹ́ pé èmi ò rírìn àjò àwa àtọmọ Ìgbò papọ̀. Àwọn ọ̀gá wa bá sì ní àjọṣe ni àjọjẹ ní dùn àbí torí wọ́n rí flag wa mẹ́ ń tó fẹ́ tó jẹ́ kí n gbénu wọn ẹmọ́ jẹ́ ntọ́ ni mo rí flag wa ní fẹ́lẹ́lẹ́lẹ́ ló wà lẹ́yìn. Koiki Media ọ̀gá wa yọ̀ọ̀ra fún yín, ó dà à ń bọ̀ ń bẹ̀. Àkọ́kọ́ nínú àkórí ìròyìn tí a mẹ́nu bà lónìí ní pápápá àkọ́kọ́ dé ọ̀dọ̀ àṣekà kọ́kọ́ yẹ ọ̀dọ̀ verydarkman, ó dà ọ̀dọ̀ verydarkman náà lákọ̀ọ́dé. A mú ìròyìn ti ìyá tí wọ́n ní Access Bank jẹ ní 500 million tán fẹ̀sùn kàn wọ́n wípé owó bọ́ọ̀dà ẹ̀ tó kú wà ní àkáǹtì wọn. Ìyá yìí ti gbé ìgbésẹ̀ pẹ̀lú verydarkman, wọ́n jọ verydarkman gbé wá sójú kámẹ́rà, ó sọ ọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn gùn àní ní gbogbo ẹ̀wà, ṣùgbọ́n ìgbésẹ̀ tán wá gbé lónìí tán gba CBN lọ wípé CBN afẹ́kẹ́ ẹ bá wa tẹ ojú ẹ bẹ́yìn lẹ sọ wípé owó wà ní àkáǹtì ẹ sá lè ṣàṣìṣe. CBN sì ní ọ̀gá gbogbo báǹkì ní gbogbo Nàìjíríà, bó Access Bank yóò ṣe wá dé nísìn náà ní 500 million ti pòórá náà bá gbé ìgbésẹ̀, owó náà sì owó wà lọ́wọ́ verydarkman tí ó fi ṣẹjọ́. Bẹ́yìn ò bá lówó lọ́wọ́ kò lè ṣẹjọ́ Nàìjíríà, wọ́n dà ọ sí ìbáṣepọ̀ débi wípé
mo pe lọ́ọ̀yà kan sí kéèsì kan tí èmi náà fa Nàìjíríà lẹ́tí wọ́n pariwo pé ọlọ́mọdé arógun ẹjọ́ ọlọ́mọdé arógun ẹjọ́ kò tí ì dé bẹ́ẹ̀ ni o olówó ní í ṣẹjọ́ Nàìjíríà mo gba SAN ńgbò yá SAN ń ṣe bó ṣe wù ú pẹ̀lú àásì báyìí ńgbò yá mo tún gba lọ́ọ̀yà mi látún rí i pé àṣírí ẹ̀ tún tú wípé ó gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ kí ní stamp tí ń lò ti fi láìsẹ̀nsì ẹ̀ ti fi operate ó ti expire kẹ́ẹ̀bá mọ̀ wípé kìí ṣe kékeré o kìí ṣe kékeré gan o láti ṣe ẹjọ́ o pàápàá jùlọ Nàìjíríà bó bá tiẹ̀ wà rólóòtọ́ lọ́ọ̀yà yóò gba ségè lọ́wọ́ rẹ̀ pé ó tiẹ̀ lóòótọ́ ẹ bá sì rólóòtọ́ náà yóò fẹ́ sanwó fún lọ́rọ̀ kan àgbẹ̀dẹ́bẹ̀ lónìí á fi ìyá àti verydarkman hàn yín kí verydarkman yà lọ múra dáadáa o bóyá létà bóyá yóò ṣe fọ́lọ́hun ni bóyá yóò sì gba iye tó bá ná sórí ọ̀rọ̀ ọ̀yà torí institution ló fẹ́ bá fa kéèsì yìí o ṣùgbọ́n àwa ń gbàdúrà fún àdúrà lálẹ́ fi ràn lọ́wọ́ wípé kọ́lọ́hun tú àṣírí àwọn ará bí ìdélẹ̀délẹ̀ nítorí wọ́n ṣe ń jẹ owó àwọn Nàìjíríà àní kò ní ìdí kí báńkì mọ́ ṣiṣẹ́ mọ́ Nàìjíríà ṣe rí àwọn charges tán charge yẹn lórí èèyàn kọ̀ọ̀kan kì í ṣe kékeré wọ́n bá jókòó tì yẹn lásán tán sì tún fi owó yín tán fi ń dókòwò forex exchange wọ́n bá lùsì nìkan ni wọ́n lè mọ ké láúláú wọ́n sì mọ bá ṣe di owó yín náà fi ń dókòwò. àgbẹ̀ níbẹ̀ lónìí kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú àkóró mi láti gbọ́ o wọ́n ní wọ́n ti fẹ́ ṣe sẹ́ńsọ̀ o 2025 mo ló mọ̀ dáa tán bá tún fi kówó jẹ́ o tán bá sì tún dojú ẹ̀rọ bíi ti politics torí ojú àwọn north ó sì sí sẹ́ńsọ̀ àwa là máa ń fi sẹ́ńsọ̀ ṣeré ìbàdà agbára wa yànjú lórí sẹ́ńsọ̀ ó wá jẹ́ pé lóòótọ́ ni ẹ bá mọ iye tán ti ná sórí ẹ̀ àwa náà ó tún wá gbà wọ́n yànjú káti ẹ̀ pé èèyàn ò bá mọ́ra èèyàn bó lè yan ṣe fẹ́ ṣe ìlú ṣèjọba kó mọ́yán lórí kò ṣeé ṣe imagine kó kẹ́ ẹ mọ́ mọ́ra yín ẹni tí ń wọlé ẹni tí ń jáde ẹ̀ máa lẹ́jọ́ ẹ̀ mú nílé mọ iye àwọn ọmọ tẹ́ ń bí bó bàbá lé ilé gan baálé ilé tó jẹ́ breadwinner tí ń fojoojúmọ́ wí bread sì ti wọ́n ní ìsìn Nàìjíríà tó jẹ́ breadwinner kó mọ̀ iye ọmọ kó kàn máa bí wọn lọ kó máa bí wọn bóò ni ó ṣe ṣètò torí ẹ̀ lẹ́sẹ̀ máa gbọ́ táwọn single mother máa kọlù àwọn single father out pé kò tọ́jú ọmọ o kò ṣe kíní ẹ sáà rántí ti akọrin ẹ̀mí kan n ò fẹ́ dárúkọ rẹ̀ tán kò ní fàwọ̀rajà ní èmi ò mọ̀ o tí bébí mama rẹ̀ sáàmù fojoojúmọ́ wá kò sanwó skúl o kò tọ́jú ọmọ o bí ṣe máa rí inú o béèyàn bá ti mọ iye ọmọ tó bí èèyàn ńlá ti mọ orílẹ̀-èdè tí ò bá ní sẹ́ńsọ̀ ọdún mẹ́wàá síra wọn sì ní àlàkalẹ̀ tí UN nìkan máa ṣe mo ti sẹ́yìn ṣe sẹ́ńsọ̀ US ẹ̀yin ará US ẹ kú oríire àná Thanksgiving a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé gbogbo ẹ̀yin tèmi US yàwá mọ́rọ́ ohun adébọ̀ ọ̀nà ju fọ́nrán tá a lò lánàá yẹn fún Thanksgiving ọ̀nà jù sí mi yóò dáa fún yín ẹ̀rí lógo ṣẹlẹ̀ ń bẹ̀ yóò dáa fún yín olú ìjọ mímọ́ lọ́rọ̀ kan àgbẹ̀dẹ́bẹ̀ gbogbo bí ètò ṣe ń tò lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ a sì dára wa lẹ́kọ̀ọ́ díẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi láti gbọ́ wọ́n ní ìpínlẹ̀ Kaduna wọ́n ní wọ́n ṣe àṣeyẹ gbígba àwọn Boko Haram tàná ti tánáwọn dáríjì ìtì ẹ̀sẹ̀ páwọn yẹn gan wá tọrọ dáríjì wọ́n yẹn ò wá tọrọ dáríjì ṣùgbọ́n wọ́n láwọn ò dáríjì hàn wọ́n tàbẹ̀ wọ́n kó bára àwọn àná láti mú fọ́nrán ọmọ Haúsá kan ọmọbìnrin tí ń sọ páwọn ò ṣe mọ́ àwọn fẹ́ Fúlàní ti bá yé àwọn jẹ́ tán ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ ní Kaduna again òun náà sì ti sọ ó ní àti gọ́fúnà àwọn àti gbákejì àtàwọn emir ó ní Fúlàní gbogbo wọn ti jẹ gàba láwọn lórí àgbẹ̀ níbẹ̀ lónìí nínú ìròyìn tòní kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn mi láti gbọ́ wọ́n sọ wípé Adétọ́lá ẹni tó jẹ́ executive assistant amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ọlọ́wọ́ ọ̀tún Emefiele wọ́n ní ó ti lọ jẹ́rìí nílé ẹjọ́ lòdì sí Emefiele ó ní $400,000 mo bá lanu pé $400,000 dọ́là sì mọ̀ ní kì í mọ̀ sí náírà $400,000 ló ní òun mú nínú envelope báyìí lòun rè fún Emefiele owó kíni
ní bá ń rojọ́ ọjọ́ wo ni òun ọ̀ràn tí déètì àmúròyìn rẹ̀ àwọn yín lónìí kò ní dọ̀la èmi ò mọ tán mi mọ kí ló dé tán fi ẹjọ́ èmi èfèlè ìfalẹ̀ Yorùbá náà ló ní bí èèyàn bá pẹ́ lórí míkímí èsìkéṣí àmọ́ kùnyàn ẹni tó yẹ kó ti mọ́ sáàfù ẹ̀wọ̀n ó yẹ kó ti wà lẹ́wọ̀n gbogbo eléyìí tó wà náà ìyà ń jẹ́ ń bẹ̀ ó dá àmú wá fún yín lónìí kò ní dọ̀la gbogbo ẹ̀rí tó jẹ́ bẹ́ẹ̀ náà ni àtúntò wọn ní ohun tí ààrẹ ti àmú àdé France kì í sáàrẹ Tinubu nìkan gbogbo bí n tó ṣẹlẹ̀ ní France alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àṣà ọmọ wa náà ni ọmọ Yorùbá òun ló wẹ́kọ̀ọ̀mù wọn ń bẹ̀ ẹlẹ́ẹ̀kejì UBA báǹkì náà wọ́n náà tọwọ́ bọ̀wé bẹ́ẹ̀ náà láàmú ìwọ̀nba ọ̀rọ̀ tí ààrẹ Tinubu àti ààrẹ France tàn sóhun òkọ̀kọ́ fẹ́ gbèrò yìí ṣùgbọ́n àfẹ́ fi sí afárí apá kan dápá kan sí afẹ́ fi sí archive káwa náà ká gbé gbogbo nǹkan sọ ń bẹ̀ àní pẹ́ lórí ẹ̀ rárá bẹ́ẹ̀ náà ni kí ló dé tí UBA náà tó jẹ́ pé ìdá yìí náà rè tọwọ́ bọ̀wé UBA náà ti ní báǹkì ní France ní ìṣe wájú bí ẹni wípé UBA ti ń go international gbogbo àwọn tó gbórúkọ lérí Nàìjíríà GTV kìíní kan tó gbórúkọ lérí First Bank Second Bank kan náà máa joyè ojoojúmọ́ lọ́dọọdún ó wá ń jọ bí ẹni pé UBA tàyé fojú parẹ́ gan èmi olúmẹlù àbí kí lóko rẹ̀ wọ́n fẹ́ jọ èmi èfèlè náà ó ní wọ́n ló ní báǹkì òun náà lórí sign wà ṣé èmi wá ń béèrè torí wọn jẹ́ ọmọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ pé eléyìí tí wọ́n ní báǹkì wọn fẹ́ bẹ̀rẹ̀ full operation ní France báyìí ṣé wọ́n mọ̀ èèyàn lè mọ̀ fi dọ́là sínú àkáǹtì wọn bẹ̀ san ẹ̀rọ ni ẹ̀rọ ẹ má bínú ṣé èèyàn lè mọ̀ open ẹ̀rọ àkáǹtì ń bẹ̀ ní GTB ṣe ń kó sí lẹ́nu ní UBA tó fẹ́ sí síbi kìíní àbí náírà ẹ̀ sálẹ̀ ní báǹkì ní ìlú onílù kẹwàá mọ̀ náírà ń bẹ̀ gbogbo ẹ̀ náà lágbè níbẹ̀ lónìí kò ní dọ́là wo oúnjẹ bí ẹni pé èrè ti ń jẹyọ lára ìrìn àjò ààrẹ àmọ́ wò kán sáà mọ̀ nàwó ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà wà ń sọ̀rọ̀ wà á mú ọ̀rọ̀ tó ń sọ wá fún yín nítorí àwọn Chad Niger àti Burkina Faso ti ṣetán pẹ̀lú France wọ́n wá ń pòwe kan létí mi wọ́n ní pàṣán tán fi na ìyáálé wọ́n ló wà lájà fún yàwó tá a wá níyàwó tá a lọ́kọ tá a láàyò báyìí sẹ́wọ̀n pé bí ọkùnrin bá ṣe fẹ́ ìyàwó mi lé ẹni tó ti fẹ́ tẹ́lẹ̀ èyí tó ṣe fẹ́ yẹn láàyò oní ọmọ ọgùn èyí tẹ́ wá ní ilé olórogún mo fi bú yín o experience ni o oní ọmọ ọgùn pé ìyàwó eléyìí ìyàwó kékeré rẹ̀ oní ọmọ dáná oní ọmọ sùn tọkọ òun lọkọ ọmọ yílù jù lọ́rọ̀ kan wà ń jọ bí ẹni pé ìyàwó dùn lọ sìngín ní Nàìjíríà báyìí lọ́dọ̀ France France ó mọ̀ sí gudugudu méje yàyà mẹ́fà fún Nàìjíríà o àwọn tí wọ́n gbé dé ara wọn gan tán wọ́n mú wọn lẹ́rú abẹ́mọ̀ kan sọ French ní Niger lè táàdì wọ́n sọ French Burkina Faso wọ́n sọ French àwọn yẹn ti láwọn ò ṣe mọ́ ó tó gẹ́ ọmọ léfi ibi tẹ́ báyé àwọn jẹ́ tó Nàìjíríà wá fẹ́ gbé orí wọn sábẹ́ àbúradà France ẹ̀ ń fojú ọmọ kékeré wo Macron ẹ̀rín yín ń pa mí ara world power ní France ẹ̀rì ìbéèrè bẹ́ẹ̀ bá ṣe mọ̀nàmọ̀nà ó gbowó ìgbàdo lọ́wọ́ ẹ̀rì mọ́ tọwọ́ bọ̀wé ìwékúwé àwọn tó sì àwọn tó ń ranjú mọ́ Nàìjíríà pọ̀ USA ò lè mójú kò lára Nàìjíríà kò possible UK náà sì rèé àwọn tí àwọn claim pé àwọn gangan làwọn wà ń pò kíní France ní ìsìn ààrẹ Tinubu sì rè wọ́n bá ọlọ fẹ́rẹ́fẹ́rẹ́ wọ́n bá náà jáde lọ báyìí wọ́n kò Nàìjíríà France ní wọ́n sì lọ bòmí náà wọ́n tún dé France nǹkan kan wà ní France ó dá àjọ fojú àgbà wò ó ọmọdé lèmi ojú yín là á fi wò èmi náà ó fojú àgbà yín wò ní tí mo mí nínú bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn mi láti gbọ́ ọ̀rọ̀ NNPC tá a mú wá fún yín lánàá bó mo ṣe fẹ́ ṣe àpèjúwe mo fẹ́ kó yé wa dáadáa láti ilẹ̀ à ń bọ̀ àmú fọ́nrán rẹ̀ wá èèbó ni wọ́n sọ ìkan nínú àwọn olórí community níbi tí
rìfàìnẹ́rì yẹn wà. Ó jáde sọ̀rọ̀ lánàá lórí Arise, ó ní irọ́ bàbá ńlá àárọ̀ irọ́ ní NNPC ń pa, ó ní wọ́n fọ́ epo níbẹ̀. Ẹ sì mọ̀ pé àjọṣepọ̀ mọ́ wà láàrin àwọn ọmọ onílẹ̀, ó láwọn làwọn ọmọ onílẹ̀, wọn ò lè fọ epo káwọn mọ́mọ́ àwọn tí ń dúró tipẹ́. Ó sọ̀rọ̀ ó tún ọ láṣìírí ní NNPC náà bá bọ́ ọ̀ta, irọ́ ni o, ẹ mọ́ dá lóhùn o, èké ní í ṣe, kò mọ tí ń sọ. Wọ́n bá bẹ̀rẹ̀ àlàyé tán bí wọ́n léèrè làwọn èèyàn bá ní tẹ́ ẹ fi ń ṣerú àlàyé ìtẹ́ ẹ̀ ṣe tẹ́lẹ̀, nítorí pé wọ́n wá tú àṣírí yín lẹ́wọ́ á jáde lẹ́wọ́ á fẹ́ mọ̀ ṣàlàyé pé a jẹ́ wípé ejò yín lọ́wọ́ nú. Àmú fọ́nrán community leader ń wá fún yín ń gbèrè ló kọ rẹ̀, ó lóun ò gbèrè gbé àmú fọ́nrán ẹ̀ wá fún yín. Ó ní dọ́là, ó ní ẹmọ́jẹ̀ tán yìí kọ́mọ́gbẹ̀ yín mọ́ra ní pọ́tá ó ní kò sí tó jọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni amúròyìn kan wá fún yín lánàá lórí ọ̀rọ̀ ti bọ̀dà Délé ìjẹta ni àbí bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí asámu wá fún kò tí ì pẹ́ bọ̀dà Délé Mọ̀ọ́mọ́dù 50 million fẹ́ ní 5 million 50 million náà láwọn fi ra fọ́ọ̀mù presidency téèyàn kan ẹyọ kankan ẹ̀wọ̀n ò rí delegate èèyàn kan vote fáwọn. Wọ́n tún sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ti wá já síta báyìí ju torí owó tán dárúkọ ń bẹ̀ ó ju iye owó tán fi ra fọ́ọ̀mù lọ. Amúwá ṣùgbọ́n àtẹnumọ́ àwa àtẹnumọ́ lónìí toró ti ń já rìnrìn $30,000 kan náà pé bẹ́ẹ̀ á tuntun gbọ́ fún délégéètì kọ̀ọ̀kan. Arise TV náà wá jókòó tí wọ́n yọ̀bẹ tí wọ́n wá ń slice ẹ̀, wọ́n wá analyse ẹ̀, àwa náà wà á mú wá fún yín lónìí. Àjọ tẹnumọ́ béèyàn bá ń gbà tí béèyàn bá ń fún delegate á ṣàlàyé ẹ̀ fún inú ẹ̀kúnrẹ́rẹ́ lónìí. Àní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn tòní ní pápápá. Ẹ jẹ́ àmọ́ wo abala tí ó mọ̀ kàn, abala sánáwọlé ẹ̀yin olólùfẹ́ wa. Ó yẹ ṣe cheese ìyá mi, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ìyá mi moro, ìyá mi Dorcas, ìyá Dorcas wá pọ̀ lọ́dọ̀ mi, ìyá mi Riskas, gbogbo wọn ti pọ̀ lọ́wọ́ mi nísìnyí, ìyá mi Stella Ọ̀dẹ̀lẹ̀, ìyá mi Adésínà, ó yá gbogbo yín pátápátá ẹ̀yin bàbá mi náà ẹ bá ń ṣe cheese kí n wá sánáwọlé báyìí. Ó yá pápápá àròjọ musolókun àkọ́kọ́ nù ìròyìn sánáwọlé tòní láti gbọ́ wọn ní ọkọ̀ ojú omi tó kó èrò bíi 200 ó dojúdé o, ọ̀pọ̀ èèyàn pàdánù ẹ̀mí wọn. Níbo ló ti ṣẹlẹ̀? Nínú gbogbo jàǹbá Nàìjíríà kò sì sí president yín lé, ẹ tún lajú yín lẹ̀ tàlùbọ̀ ń kówó bó lẹ ṣe gbà kí àwọn jàǹbá tó ṣe é dóòlà tó ṣe é dẹ́kun náà mọ́ ròyìn Nàìjíríà. Ìròyìn tó ń tẹkọ̀ létí sí wa báyìí ló ń sọ wípé ìjàmbá ọkọ̀ ojú omi míì tún ti ṣẹlẹ̀ o láàárọ̀ ọjọ́ Ẹtì lápá agbègbè Dambo Ebuchi odò River Niger ní ìpínlẹ̀ Niger ni o. Wọ́n sọ wípé ṣàdédé ni ọkọ̀ ojú omi náà dojúdé tí gbogbo àwọn èrò tó wà nínú rẹ̀ sì bọ́ sínú omi. Èmi ò tiẹ̀ wá rí kankan nínú gbogbo fọ́nrán picture tí mò ń wò yìí, mi ò tiẹ̀ wá rí life jacket nínú gbogbo picture tí mò ń wò yìí. Ó kéré tán òkú èèyàn 8 ni wọ́n ti rí yọ nínú odò báyìí o, ṣùgbọ́n ìgbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn èèyàn ó sì ń lọ lọ́wọ́ bóun náà ṣe ń dóòlà ẹ̀mí èèyàn Nàìjíríà àti eléyìí tó ṣẹlẹ̀ ní Egypt láìpẹ́ yìí. Ebi ọkọ̀ bàálù, ọkọ̀ helicopter, àwọn tó lè dive gbogbo wọn ti wọbẹ̀, ṣùgbọ́n eléyìí kan tó dé gan àwọn èèyàn ti gbẹ̀mí mi. Nǹkan bí oṣù kan sẹ́yìn ní ìjàmbá ọkọ̀ ojú omi kan ṣẹlẹ̀ lójú odò Muwa Gbajibo tó wà láàrin ìjọba ìbílẹ̀ Mokwa àti ìpínlẹ̀ Kwara ní Niger náà ni. Ọkọ̀ ojú omi ọ̀hún tí èrò tó 300 wà nínú rẹ̀ ṣàdédé dojú dé àárín odò River Niger náà ni. Ṣé ìṣe pé River Niger ti gbàbọ̀dé báyìí ní èèyàn tó díẹ̀ ní igba sì pàdánù ẹ̀mí wọn, ìyẹn ti ẹ̀ pọ̀. River Niger ṣé ìṣe pé River Niger ó ti gbàbọ̀dé. Èèyàn 92 ni orí kó yọ nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún. Ìjàmbá mi ìlélẹ̀ ìtún ti ṣẹlẹ̀ yìí o. Ẹ wá nǹkan ṣe sí o, àwọn èèyàn ní kú pẹ́ẹ́pẹ́ yìí, àwọn ìkójọba ò sì ràn bá fàájì tí wọ́n lọ bí ó ìrìnkèrindò Akọ́láwọlé ní ààrẹ rìn kiri. Ó rẹ̀ yá pọ́ mẹ́wọ̀n ẹja lọ sínú ìròyìn kan tí ń jà rìnrìn níbi tí a ti wá pé dókítà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlálẹ́yẹ, ẹ rántí Dr. Ọlálẹ́yẹ tí wọ́n mú gbà náà pé ó fipá bá ọmọ kékeré lò pọ̀, wọ́n mọ̀ ti túlẹ̀ ẹ̀ ń wò mo ṣe ń ṣètè mi n bá ti fẹ́ ṣe gbébọn wọ́n ṣètè wa wọ́n ti túlẹ̀. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àwọn èèyàn ilé ẹjọ́ tí wọ́n pè ní appeal wọn náà túlẹ̀. Nípínlẹ̀ Èkó ti sọ pé kí dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ tí wọ́n dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún
lẹ́rù bá ń ba àwọn èèyàn wípé wọ́n mọ̀ ti dẹ́jọ́ kú kínní náà ẹni tó pa Timothy pé kọ́lọ̀ ó dá ẹjẹ́ àmọ́ bá ìròyìn ilé ìbọ̀ ń bá ló bá kú o. Wọ́n ní àwọn ìbéèrè náà dákun tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n ti túlẹ̀ báyìí o. Wọ́n fẹ̀sùn fífipá bá ọmọ kékeré lájọṣepọ̀ ó ní wọ́n fi kàn án. Wọ́n ní lónìí ló ṣẹlẹ̀ o ní ọjọ́ ẹtì ọjọ́ 29 oṣù kọkànlá ọdún 2024 ní onídàájọ́ Olúkáyọ̀dé Bàdà dá Ọlálẹ́yẹ sílẹ̀ tó sì wí pé kó máa lọ sílé nítorí pé kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan tí wọ́n fi jù sí ẹ̀wọ̀n gbére abẹ́rẹ́ rí nǹkan is a miracle kó má yẹ pé miracle choosing. Inú oṣù kẹwàá ọdún 2023 ni onídàájọ́ Rahman Oshodi ti ilé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìfipábánilòpọ̀ nípínlẹ̀ Èkó ju Ọlálẹ́yẹ sẹ́wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó bá ọmọdébìnrin ọmọ ọdún 16 ló bá ní àjọṣepọ̀. Ilé ẹjọ́ náà sọ pé àwọn ìwà tí Ọlálẹ́yẹ hù lásìkò tí wọ́n gbọ́ ẹjọ́ rẹ̀ lọ́wọ́ àti pé kò ṣe bí ẹni tí ọ̀rọ̀ náà ká lára ló fà á tí wọ́n fi sínú ẹ̀wọ̀n gbére o. Lẹ́yìn ìdájọ́ náà ni Ọlálẹ́yẹ tó jẹ́ alákòóso àgbà ilé ìwòsàn ojú ti ìpínlẹ̀ Èkó ìyẹn Optimal Cancer Care Foundation pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó sì jẹ́ kó di mímọ̀ pé òun kò mọ nǹkan kan nípa ẹ̀sùn tí wọ́n fi kan òun o. Wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ wípé àwọn ẹ̀rí tí ẹlẹ́rìí 6 tó yọjú sílé ẹjọ́ láti takò Ọlálẹ́yẹ níwájú ilé ẹjọ́ kò papọ̀ mọ́ra wọn láti takò Ọlálẹ́yẹ níwájú ilé ẹjọ́ kò papọ̀ mọ́ra wọn o. Wọ́n ní kò jọra wọn. Bẹ́ẹ̀ sì ni kò sí ẹ̀rí kankan tó fìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ ni Ọlálẹ́yẹ fipá bá ọmọ òun lájọṣepọ̀. Bákan náà ni ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tún bu ẹnu àtẹ́lu onídàájọ́ tó ju Ọlálẹ́yẹ sẹ́wọ̀n gbére wípé níṣe ló fi ìmọ̀tara ẹni nìkan ṣe ìdájọ́ náà lẹ́yìn tó ní kò bójú mu ẹ̀sẹ̀wọ̀n kò yẹ kán bóun náà ṣẹjọ́ ó wáyé pé lóòótọ́ ni ṣùgbọ́n àmọ́ wò bóyá bẹ́ẹ̀ máa gbé ẹjọ́ lòdì dìde sí. Àbọ̀ ìgbésẹ̀ mi ni sí ìpinnu ilé ẹjọ́ náà jẹ́ èyí tó yanilẹ́nu. Fún ìdí èyí mo dá dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ láre láti máa lọ láyọ̀ àti lálàáfíà. Èmi kọ́ ni mo dá láre o adájọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ilé ẹjọ́ fìdí rẹ̀ múlẹ̀ pé ìyàwó dókítà Ọlálẹ́yẹ ló gba fóònù ọkọ rẹ̀ láti máa fi àwọn ẹ̀rí kan ránṣẹ́ lórí ímeèlì èyí tí wọ́n lè lò láti fi tako ọkọ rẹ̀ nílé. Wọ́n ní wọ́n lè lo ímeèlì láti fi tako ọkọ rẹ̀ nílé ẹjọ́. Wọ́n ní ọkọ rẹ̀ kọ́ ló fi sọwọ́. Ilé ẹjọ́ sọ pé ó ti lọ ṣe pàṣípààrọ̀ ìwé ọkọ ọkùnrin náà sí ti ara rẹ̀ láì jẹ́ kí ọkùnrin náà mọ̀. Wọ́n ní ìyàwó yẹn náà wọ́n ní ejò rẹ̀ lọ́wọ́ nù. Ó tún gbìyànjú láti ta ilé ọkọ rẹ̀ kódà tó tún gbìyànjú láti yọ òǹtẹ̀ ọkọ rẹ̀ kúrò nínú àpò ìṣúná tí wọ́n jọ ń lò nílé ìfowópamọ́ nígbà tó rí pé ọkọ rẹ̀ ń ṣàṣemọ́ṣe ẹ̀lò náà bá fẹ́ gbẹ̀san wípé kó mọ̀ tán fóun bẹ́ẹ̀ kóńkóń tó ń okò àti pàápàá ó tún gbìyànjú láti kó àwọn ọmọ sá lọ sókè òkun láì jẹ́ kí ọkọ rẹ̀ mọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló wáyé lásìkò tí ọkùnrin náà wà láhàámọ́ àwọn agbófinró nígbà tí ẹjọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́n ti dá a lẹ̀ o. Wọ́n ní kó máa lọ lálàáfíà kó máa lọ kó máa dẹsẹ̀ mọ́ èmi la ò ní rí Nàìjíríà kò sí dáa ní rí. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ó ṣeéṣe kó jẹ́ wípé nítorí àwọn ohun tí obìnrin náà fẹ́ rí gbà bí owó dúkìá àti àwọn ọmọ ló fà á tó fi dúró láti tako ọkọ rẹ̀ níwájú ilé ẹjọ́. Àmọ́ wò bóyá wọ́n tún ẹjọ́ gbé dìde torí ẹjọ́ òtí ìtàn ó dìgbà tó bá dé Supreme ká tó mọ̀ wípé ẹjọ́ fẹnu sọlẹ̀ o. Ní báyìí ẹjá lọ tààràtàrà sínú ìròyìn sánáwọlé mi níbi tá a ti gbọ́ wípé àwọn èèyàn 4 ló kú níbi àjọ̀dún ṣọ́ọ̀ṣì kan o. Pé wọ́n níbi ṣe wọ́n rí lọ́dọọdún nù pé kò jẹ́ nǹkan kan mọ́ ni. Ọjọ́ burúkú èṣù gbomi mu lọ́jọ́ 24 oṣù kọkànlá ọdún 2024 jẹ́ nìtàn ilé ìjọsìn àgùdà ẹkùn Abá ní ìpínlẹ̀ Abia lásìkò tí wọ́n ṣe àjọyọ̀ àjọ̀dún Christ the King ẹlẹ́ẹ̀kẹrìnlélọ́gbọ̀n irú rẹ̀ níbi tí àwọn olùjọsìn ti kú o. Nínú àtẹ̀jáde tí olórí ìjọ náà Bishop Augustine Ndubueze Echema tóun náà wà níbi ìṣẹ̀lẹ̀ náà tó fi síta lásìkò àpéjọpọ̀ ọlọ́pọ̀ èrò fún àjọ̀dún náà láwọn èèyàn náà ti kú o. Ìjọ náà sọ pé iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́ láti mọ àwọn tó padà kú ikú òjijì yìí tí ohun tó ṣokùnfà ikú wọn bó tilẹ̀ jẹ́ wípé wọn kò sọ iye àwọn tó kú tàbí tí wọ́n farapa. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn
àti ọ̀rọ̀ ìyànjú sí àwọn tó farapa pẹ̀lú ìlérí ìrànlọ́wọ́ tó yẹ lásìkò ìbànújẹ́ náà. Kí ló wá ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀? Ohun tí a gbọ́ ni wípé ìṣẹ̀lẹ̀ búburú náà wáyé nígbà tí ọ̀pọ̀ èrò kórajọpọ̀ níwájú àti àyíká ilé ìjọsìn CKC tó wà nílùú Aba láti ṣayẹyẹ Christ the King procession èyí tí wọ́n ń pè ní Corpus Christi. Bí wọ́n ti ṣe ayẹyẹ náà nílùú Aba náà ni wọ́n tún ṣe káàkiri gbogbo ìjọ àgùdà tó wà lágbàáyé o. A gbọ́ pé bí èrò ọ̀hún ṣe pọ̀ tó ló fa ooru inú. Ẹ̀mbàsí ooru bá sì ti gbé yóò ṣubú. Stampede náà ó sì wà wọ́n tẹ̀ mọ́lẹ̀. Èyí tí kò fààyè gba atẹ́gùn púpọ̀ láti fẹ́ ìdí rẹ̀ tí àwọn kan fi bẹ̀rẹ̀ sí dákú rèé o. Lójú ẹsẹ̀ ni wọ́n láwọn tó ń dákú náà sì ṣubú lulẹ̀ tó fà á tí àwọn èèyàn fi ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Mo ti sọ stampede ni. Wọ́n sì ní bí ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún rèé o. Wọ́n ní kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé o tí ó ṣẹlẹ̀. Ọ̀kan lára àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sójú rẹ̀ Chineye ó sọ fún àwọn oníròyìn ó ní àwọn èèyàn wá síbẹ̀ pẹ̀lú òǹgbẹ tó yẹ kó ṣòro fún wọn láti mí. Kò sàfẹ́fẹ́ tó pọ̀, kò sàfẹ́fẹ́ tó tó láàrin wọn. Wọ́n ní èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí àwọn èèyàn yóò máa kú lásìkò irú ètò yìí. Ṣùgbọ́n ìgbà àkọ́kọ́ rèé tí mo máa wá síbi irúfẹ́ ìṣẹ̀lẹ̀ náà. Àwọn tó ní ṣọ́ọ̀ṣì gan ò sọ gbogbo bọ́lọ̀ sí rí báyìí. Wọ́n sọ pé èèyàn kú rí ń bẹ̀. Wọ́n máa ń ború ẹ̀ ni. Orúpọ̀ gidigidi lọ́jọ́ náà. Àwọn kan ti ẹ̀ wà tó jẹ́ wípé kò yẹ kí wọ́n wá síbi ètò ayẹyẹ yìí bí àwọn àgbàlagbà, ọmọdé, arúgbó, aláboyún. Chineye sọ pé yóò dára kí àwọn alákòóso ìjọ náà kán bá lè wá ibi tó fẹ̀ kí wọ́n máa ṣe lọ́dọọdún wípé yóò mú àdínkù bá gbogbo kinní tó ń ṣẹlẹ̀ pé bá ṣe máa gbọ́rẹ̀ mú ní àìmọye irú ẹ̀. Àìmọye àwọn arúgbó yìí sí ìjókòó jẹ́ àwọn orí bí àdúrà náà ni àwọn ọmọ wọn náà sì ń gbàdúrà fún àìmọye àwọn arúgbó tó ti stampede. Fẹ́ pé wọ́n ti lè mọ́kù lójú ẹsẹ̀ ṣùgbọ́n kò jọra wọn mọ́. Ẹja tẹ̀ wájú níròyìn Sáréwọlé lè tá mọ̀ fi káde rẹ̀ lẹ̀ lónìí. Ó náà ní tí Ndúmẹ́ ó ní kí ìdédé bínú ọmọ àlè ló ń fa. Ndúmẹ́ ṣàlàyé ohun tó fa wàhálà nílé ìgbìmọ̀ aṣòfin tó ń fi bínú lánàá sí Jubrin. Ẹ bá ń tẹ̀sí ilé agbára update lórí ilé ìta àmúwá fún yín lánàá ni. Ó ti wá grant interview báyìí ó ti sọ tó fà. Ẹ bá ń tẹ̀sí ilé agbára bá a bá dé àwa mọ̀ wọnú abala ẹ̀yin olólùfẹ́ wa. Just impulsive. Yeah, not only impulsive. You see, Charles, you know me for for a very long time. A very long time. I speak my mind. Indeed. I speak from my heart, not from my mouth. That is true. Most of the time, even yesterday, I promised myself that I was not going to say anything. Suddenly, they brought people from the presidency that I charged with this reform. So I had to say something. And in the process, this unfortunate incident happened. And I felt bad, not for myself as a person, but for the institution that we call Senate. You can't do a senator like that. It might be Ndume today. It will not be Ndume permanently, but the Senate will be there as long as the Constitution. But I mean, what was it that set you off at that Senate session? Because I mean, you really looked angry and offended. Yeah, I was very, very angry, especially when Jibrin Barrow used some, that's the deputy speaker. Yes, abusive. Right. And when I complained and demanded apology, he felt arrogant because he was holding a governor and he ruled me out of order. So now the next step is for me to leave him with God, and that will be more. Right. But I mean, because he was sitting down there as a Senate president, he is supposed to be presiding. He's supposed to be presiding. Right. He's just one among equals. And if you look at the equals, there is ranking and is being respected in the Senate. I'm by far senior than him. I'm older than him. I'm more educated than him. I'm more exposed than him. He shouldn't. And he knows that. He shouldn't have to use that statement, even though he said it's not personal. And he further worsened it by saying it's general. You can't say what the Senate yesterday were doing is rhetorics. He has insulted himself. Right. But you asked for an apology. Did you get it? He refused. But he apologized to me in private, which is not right. So, but at least you got the apology. Yeah. Right. Ó ti wá àwọn bàbá yìí wípé ara tó ń dun Ndúmẹ́ náà ni wípé ó jókòó ìyẹn arákùnrin Jibri Barau Jibri pé ó jókòó sí ipò Senate president pé ó yẹ kó preside ni kò yẹ kó jókòó bí ẹni wípé òun gangan ni Senate president pé ẹni tí gáfù wà lọ́wọ́ ẹ̀ lánàá ẹlòmíì ó lè bọ́ sípò ẹ̀ kí gáfù wà lọ́wọ́ ẹ̀ náà lónìí wípé bó ṣe rí nù
tán bá wo tọjọ́ orí tán wo ti ìgbà táwọn ti jọ ń ṣe aṣòfin bọ̀ bóun jùlọ òun ìṣẹ́gbẹ́ òun mọ̀ jùlọ àwọn òsì nípele kan náà pé bóun ni ó ṣe wá mọ bóun sọ̀rọ̀ báwọn pé ọ̀rọ̀ tó sì sọ náà rèé gbangba ló ti sọ ṣùgbọ́n ní bòńkẹ́lẹ́ ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sóhun lòun á ń wò pé ọmọdé ní í ṣe Jibrin Barau. ó dá ẹjẹ́ àgbọ̀ síwájú ká béèrè nípa ọ̀rọ̀ táàkì gangan kí ni tó ní sọ lórí ẹ̀ kó mú personal issue kó ń bẹ́ẹ̀. Stupendiously, if you look at that and try to save it even by half, because so far the spending on personnel and recurrent expenditure of 2024, which has already been expended, for a capital project, the capital site, we did not achieve up to 20% in November, 28th. You can check that. At best, it may be 30%. That's a big misgovernance. Yeah. I haven't paid all my salaries and allowances up to November. And so is the officials in government. And we constitute less than 5% of the total population. The time is out. They are going to bring another budget, which I understand is going to run into about 40-50 trillion. Yet, we have not achieved up to 30% execution of the 2024 budget. The 2023 budget is still running. I mean, that is supposed to be the area that we need to perform. I agree. And a lot of people would say wait, Charles, that the National Assembly is then every time it's National Assembly. And guess what, Charles? We passed the budget hurriedly. Let me use that word. Hurriedly, so that the executive will be given the opportunity to execute it. But up to now. So why the hurry in passing the budget? Why the hurry in passing the reforms? Why the hurry? You mean in passing the tax reform? Yes. Why the hurry? Right. Why even jump in the process? Why don't you follow the processes? Yeah, but they would argue that they are following the process. No, they are not. Let me just put it, it's just past second reading. Yeah. It's going to committee. Yeah. And from there, it's going to go for, the public to make their input. No, it's different. You are looking at it differently, Charles. My quarrel is that yesterday, this issue was not even on the table. And it was not on supplementary order. That was my argument. You mean the president's coming to the... No, I'm not bothered with that. Okay. That is against Order 12, which Abdul Ningi raised. Right. I was not basing my point of order on that. I was saying that the order of the business says that the order of the business is what the procedure. Right. And if there's any other thing that you want to discuss, quickly you bring in supplementary order paper, which they didn't do. And that was wrong. And then you don't lump 4 bills, pass it at one time in 2 hours. Very controversial, very contentious, that have not galvanized national consensus. And already the leaders in the states have already taken a position that it is better to withdraw it, then canvass widely, and then bring an acceptable document. When you say it's an executive bill, yes, but the governors that are part of it, the states, not even the governors, are part of the executive bill because it affects their interests, and that means it affects my interests. Yeah, but I mean, there will be a... bó pọ̀ lẹ́nu ndúmẹ̀ tí ndúmẹ̀ ń gbìyànjú láti sọ náà ni wípé kí ló ń kán wọn lójú hurriedly hurriedest ẹ pardon òyìnbó mi ó ní kí ló ń kán wọn lójú ó ní bọ́n ṣe lórí ọ̀rọ̀ ètò òṣùná náà nìyẹn bọ́jẹ̀tì 2024 ó ní ti 2023 sí wà ń bẹ̀ wọ́n àti ìbọ̀jẹ̀tì ẹ̀ tán wọ́n àti execute ẹ̀ tán wọ́n àti ìnáwó ẹ̀ tán wọ́n àti ìṣe gbogbo iṣẹ́ tó wà ń bẹ̀ tán 2024 náà wọ́n tún ń ya owó wọ́n tún sáré pass yẹ hurriedly pé bẹ́ẹ̀ náà ṣe wá fẹ́ ṣe ti ọ̀rọ̀ òfin táàksì àwọn sì ń sọ fún ẹ pé bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe ẹ ṣe ní ṣísẹ̀ntẹ̀lé ẹ mú níkọ̀ọ̀kan wọ́n níkọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ̀kù ẹ mọ́kàn wá da lórúkọ mọ́ sápàtà fáwọn níbẹ̀ ní ìkànnù wọn ti wá ń tó ti ń rin òun fi wípé rárá pé ọ̀rọ̀ kìíní tẹ́ ń pè ní executive bill nínú ẹgbẹ́ executive náà ní ìsinyìí àwọn gómìnà ló pọ̀ jù ń bẹ̀ àwọn mínísítà wà ń bẹ̀ àti ìwọ president bó tiẹ̀ jẹ́ wípé o ti canvass o ti mú ọ̀rọ̀ sí orí àwọn mínísítà ìwọ ló yàn wọ́n sípò ṣùgbọ́n àwọn aráàlú ló yan àwọn mínísítà sípò àwọn aráàbí sì sọ wípé àwọn ò tí ì fẹ́ tax reform tó ń gbé wáyé pé ẹ withdraw ẹ̀ náà kẹ́ ẹ jẹ́ kí àwọn ṣe atótónu lé lórí kàn ń gèrè ọkàn ṣùgbọ́n àṣẹyìnbọ̀ wọ́n lẹ́ẹ̀kan dédé wá jù sáàrin tí ó sì nínú business of the day nílé ìgbìmọ̀ asòfin ló ń ṣe wá yarí pé rárá o àbí ń ṣe torí ẹ̀ ní ọ̀gá rẹ̀ ṣe sá lọ tán wá fìwọ́ sórí ipò torí pé o ti wá mú gáàfù lọ́wọ́ o rò pé o lè mọ pàṣẹ anyhow ó ní rárá ó nítorí ẹ̀
ló ń ṣe yàrí ẹjá kò lórí tí ẹyẹn ó ti bínú ó ti fi bínú rẹ̀ hàn ó sì ti sọ̀dí tó fi bínú ọmọ àlè náà ní rí bínú tí ò ní bí gbogbo náà là ń bínú gbogbo àlàmọ́ bínú kọ̀ lẹ́gbà míì ṣùgbọ́n a ní tá a fi ń control ẹ̀ ẹni tí ò bá wá ní control sí ìbínú rẹ̀ á jẹ́ wípé yóò bà nǹkan jẹ́ lọ́jọ́ kan o. ẹ káàbọ̀ padà òun náà lẹ ti rí yẹn o ìdúmẹ̀ ti sọ̀rọ̀ kò ní sọ̀rọ̀ tán bírú ẹ̀ ò bá ṣẹlẹ̀ tí gbogbo wọn kàn sọ yẹ́sì yẹ́sì nílé ìgbìmọ̀ asòfin kò ní dùn bá ìmọ̀ràn ní pápápá ẹja wọnú abala tí ó mọ̀ kàn abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àyà óyá àrùn tó ń solókùn óyá pápápá gbé wa débẹ̀. mo máa tún kí n káàbọ̀ sínú comment section tòní o abala ẹ̀yin olólùfẹ́ wa mo dúpẹ́ Simon ṣé mo gbà á wọ́n ṣe kọ́ yìí òun náà ni wọ́n ní bẹ̀rẹ̀ fúrúùtù ní sùjá lókè o ẹgbàá òyà wa ẹ bá ń sá wọn látẹ̀wọ́ o pàápàá yóò dáa fún yín. àti ìyá mi Ṣọlá Òdùmọ́sù wọ́n ní all these visa applications embassy tí wọ́n ń kọ́ sí Nàìjíríà yìí sí láti fi máa gba owó lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà ní àtẹ́lẹ̀ ńkọ́ wọ́n mẹ́kì owó burúkú lórí gbogbo ẹni tí wọ́n apply fún visa tàbí renew ìwé ìgbélú bẹ́ẹ̀ ni o ìwé ìgbélú wọ́n ń gba ṣége àwọn yìí kan náà ni wọ́n fẹ́ máa dá àwọn ọmọ Nàìjíríà padà deport wọn at the same time wọ́n ní kí ẹ máa apply fún visa olè gbà bọ́n ṣe wà ẹ́ wọ́n ń pa ṣége non-refundable ni gbogbo processing visa wọ́n ń pa ṣége. bẹ́ẹ̀ náà ni àgbòsáyọ̀ Abbas ìyá mi mo ti mí ìsìn yìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáláyé ẹ̀kú ọjọ́ mẹ́ta ṣe dáadáa ní ẹwà gbogbo ilé ńkọ́ o àyà ńkọ́ àlàáfíà ni o sẹ́yìn náà wà dáadáa gẹ́gẹ́ bí àyà àtèmi náà ṣe wà bíi àlàáfíà Ọlọ́run ò ní fi wálẹ̀ o. Ọláyíwọlá Kazeem wọ́n ní àyà ikú ètò iṣu jálókè gbẹrẹ fúùtù ní orúkọ rẹ̀ ò bẹ́ẹ̀ ni o ẹ ti gbàjú iṣu bẹ̀rẹ̀ fúùtù. Rhoda Bose wọ́n ní Ekiti state government is the worst in gratuity payment. My brother retired as head teacher over 10 years ago. He is late now by avoidable death, but till date his family has not been paid. Thanks for the good job. Uga 10 years ago wọ́n ní brother wọ́n ti dolóògbé ikú tí ò yẹ kí ó pa wọ́n avoidable death Nàìjíríà lónìí yẹn ikú sàárà làwọn èèyàn ń kú. Fúnmiláyọ̀ Ṣọdẹ wọ́n ní happy Thanksgiving Ọ̀gbẹ́ni Bobby, thanks for the wonderful news you always share with us. May God continue to be with you and your family in Jesus' name. Amen. God bless America. Yoruba nation no going back. Ye oge from Dallas. Ye mini. Memo pe ye mini. Mo ti mi so òyìnbó lọ. Saheed Adéyẹmọ wọ́n ní Majẹ Fashek ní bàbá wa tó kọrin yẹn o irọ́ o iṣẹ́ àẹmúra ṣiṣẹ́ o iṣẹ́ Majẹ́kì ò gbọ́ Yorùbá Majẹ́kì tó kọ send down the rain mama yo papa yo send down the rain orin Majẹ́kì nu tó bá dẹ̀ pé eléyìí tó kọ Majẹ Fashek na New York City ẹ̀yin ará New York ṣe ń gbádùn mi. àti ìyá mi Títílayọ̀ Ìbánjí wọ́n ní lódò ọba you don't personally greet me you don't know I love you ẹ má bínú màmí I love you too ẹ má bínú màmí ó dàpọ̀ orúkọ yín n ò mọ̀ bóyá ìyá wa Títílayọ̀ owó ẹ̀yẹ ni ó wá di Oyèbánjí àwọn YouTube ń yí ó kọ padà wọn ò mọ̀ dì í. bẹ́ẹ̀ náà ni àti ìyá Fatima Abubakar inú mi dùn sí mẹ́sẹ̀jì wọ́n ní good morning Sir Bobby Aya too much busy at work but present sir Oòduà nation no going back. wọ́n tún láwọn present ní ẹnu iṣẹ́ God bless you for me. ìfẹ́ tí ẹ fi hàn sí mi yìí èmi ò mọ bó ṣe jẹ́ o n ò mọ̀ dí rẹ o n ò kú tí ẹ yé mi mo kàn ń dá ọpẹ́ padà fún Ọlọ́run ni ó ń dàbẹ́ ni pé bí mo ṣe ń dúpẹ́ sí lẹ́ nífẹ̀ẹ́ mi sí n ó sì tẹra mọ́ ọpẹ́ òun. Ọlámi Arab Money bàbá wa nù wọ́n ní ẹ kú ètò Mr. Bobby please it's not that GMO food we're chowing here in Saudi Arabia ó gbọ́ everywhere ló wá ẹ̀rù ti mọ̀ wọ́n ní please if the confirmation out please I were ready to run back to my country mi ò lè wá kú Yorùbá nation asap láṣẹ Èdùmàrè Nàìjíríà tẹ̀sán lọ́gbọ́ ebi inú Nàìjíríà ní Yorùbá nation wà ní ìsìn orí bàtà bá kó ń bẹ pátápátá kò sí bẹ̀ náà ní ìgbà kan kó GMO wọ Yorùbá nation
bàbá ti gbà tán àgbẹ̀ ẹ lọ́wọ́ gbogbo lóyìnbó wọ́n ń ṣe àgbẹ̀ bí kí ló ń jẹ́ GM kọ́sàmọ́ ti ba gbogbo ilẹ̀ jẹ́ torí Nàìjíríà ti gbà bọ̀dẹ̀ báyìí. At Josephine Fadirepo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èpè ló máa gbà ẹja fún sùúrù náà. Wọ́n ní 35 years of service we heard that they are borrowed from the pension money. Bẹ́ẹ̀ni what I have in mind I don't want to say it ẹ mọ́ ti sọ àwa náà ti pàkíyèsí wọn sí pàápàá jùlọ ní Ọ̀ṣun bẹ́ẹ̀ náà làwọn ti wà ní Èkìtì wọ́n ní tèkìtì tún worst o ẹ mọ́ ti ṣépè fún ẹja fún one time ká tó wá mọ̀ pé wọ́n ẹ mọ̀ bá wa dárúkọ wọn ẹ sì mọ̀ fi ẹ̀rí sí ká tó wá mọ̀ pariwo lé wọn lórí pàápàá jùlọ ọmọ Yorùbá tó ń ṣe Yorùbá. At Shamsuddin Tajudeen díndín ló parí rẹ̀ wọ́n ní late Julius Orlando ni ẹ ṣe ẹgbàá ẹ sì mọ̀ ẹgbà náà ni. bẹ́ẹ̀ náà ni àti Ṣọlá Kọ́ládé Samuel wọ́n ní hello Ọ̀gbẹ́ni Bobby Dr. Abati was born in Abeokuta November 7th 1965. EFCC should be probing all the past governors and ex-presidents too. EFCC tó jẹ́ pé gbogbo àwọn tán fún ní post ń bẹ̀ àwọn ọmọ politician iye kan politician ẹbí politician ní gbogbo wọn ìwọ̀n bá tán ń jà yẹn gan agídí ni pásítọ̀ yẹn rí ń jà olórí wọn agídí ni yóò ti sú. ẹ bá ń kíyà mí kalẹ̀ wọ́n wá sí kinní lónìí Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní cheese ẹ̀rín kẹ̀kẹ́ wọ́n ní kú sẹ́wọ́ ibà ìyá Jésù ni àti rí yín pẹ̀yìn ni orúkọ mi ilẹ̀ fi ń kọ́mẹ́ǹtì tẹ́lẹ̀ ṣé ń gbádùn vacation yín ń jọ pẹ́lẹ́ lọ vacation náà àmì ìsìn o ìyá Jésù wà nù wọ́n lè sọ̀rọ̀ kankan mọ́ preach bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni Àtàdésọlá Ọládèjì wọ́n ní àwa dúdú ni à ń pọ́n àwọn pírẹsidẹ́ǹtì òyìnbó yìí lé o wọ́n máa ń ṣe gọ̀ọ̀gọ̀ lẹ́yìn wọn gọ̀ǹgọ̀ sùúrù èdìdà rẹ̀ bọ́n dúdú ṣe mọ́ ṣe lẹ́yìn wọn nù. ẹ̀rí tí ààrẹ Tinubu náà fẹ́ kí ìyàwó Macron tán tẹ̀ fún anyway wọ́n jọ dàgbà nítorí mo gbọ́ wípé àgbàlagbà ni Macron náà fẹ́ mọ̀ nígbà tí Macron ó kì í àǹtí Rẹ̀mí ó yá mọ́wọ́ wọn ó kì í sí ẹ̀ ó yán bàbá lójú. àti yá mi Rizkat Adigun wọn ni ó Bobby ẹkú dédé àsìkò yìí ọ̀rọ̀ àwọn gómìnà ti di iná kínkígbé aláhùn sálọ́hù parí kèrègbè ń yọ ní ìdìbà bẹ́ẹ̀ lẹ́mu kèrègbè ń yọ ní ìdìbà mo ti fẹ́ sọ́dọ̀rin nù wọn ọmọ jẹ́rí lọ. wọ́n ní ṣé wá fẹ́ sámọ́ Ọlọ́run lọ́wọ́ ni wọ́n lè ẹgbẹ̀rún sàmú wọn ò lè sámọ́ Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run tí ó sì sílẹ̀kùn léyìn lẹ̀ tí ó sì sí kọ́kọ́rọ́ tí ó kó kọ́kọ́rọ́ léyìn lọ́wọ́ ṣùgbọ́n tẹ́ kò ní lè jáde ta amúnimúyẹ̀nù o amúnimọ́dà ìkan nínú agbára Ọlọ́run ní jẹ́bẹ̀ wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́ Ọlọ́run ní ẹyọ kan ṣoṣo nù ń rò pé ẹyọ kan gan bíi áàfù ni agbára Ọlọ́run pọ̀ agbára Ọlọ́run pọ̀ agbára Ọlọ́run pọ̀ ó wà lànà sórí òkun ó di Jẹ́ríkò. wọ́n wá sọ̀rọ̀ kan ó fẹ́ gbomi lójú omijé lójú mi wọ́n ní orí gbogbo àgbàlagbà tẹ́ẹ̀tì mọ́ ìlú òyìnbó káàkiri ní ọ̀gá o ni yóò ti gbogbo yín mọ́lé àwọn àgbàlagbà fẹ́ lọ lé ẹ̀rù ń bà wọ́n ni. yàwá Rizkat ṣe ra àwọn kọ́mẹ́ǹtì yìí ìmọ̀ tíkù mi ẹ ṣe ọ̀dà fún yóò sì rẹ̀ mí sọ̀gọ̀ ṣé àwọn bá kí ní ìlọ àbí àfilẹ̀ báyìí ẹ jẹ́ àpọ̀ǹtì nítorí àwọn èèyàn wa tá a ti mú kọ́mẹ́ǹtì wọn. Bọ́lá ti tó oyè lákì wọ́n ní ìyàn pẹrẹbùtù ni wọ́n ń pè é ìyàn jálókè ẹ ṣe ìyàn jálókè yẹn mo ti ń retí látàárọ̀ ìyàn jálókè Ọ̀gbẹ́ni Bobby ẹ ti pẹ́ lóko Ọlọ́run á jẹ́ kẹ́ kó èrè oko délé àmì ọmọ oko làwà. bẹ́ẹ̀ náà ni Abímbọ́lá Ilésanmí ni mo fi kíní Diamond síwájú orúkọ wọn. wọ́n ní ẹ jẹ́ kí gómìnà Edo wo ìwé dáadáa o bóyá 500 toys car ní Ọbaṣẹ́kì rà kì í sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ abẹ́ẹ̀rí nǹkan àwọn toy car táwọn rà fáwọn ọmọ wa wọ́n rà fáwa náà. wọ́n ní àwọn wọ̀nyí ń kọ́ wá o ihò tá a máa dí ní Yorùbá Nation bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ ni bóyá irú àwọn mọ́tò tán sì máa ń rà fáwọn ọmọdé ẹsẹ̀ ọmọdé òtólẹ̀ tọmọ wọn fi kọrin bóyá ó ní kan tó máa ń fi pákó ṣe ńgbà kan náà ẹsẹ̀ ọmọdé òtólẹ̀ tí máa ń kọ́mọ nírìn bóyá ò ní wọ́n rà tán rántí
ó sì ní kan táà náà mọ́ ń ṣe nígbà náà tá a mọ́ fi bọ́ríṣì sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a mọ́ tira wá ń free ọ̀gá ò bẹ́ẹ̀ náà ni àtidúpẹ́ Bello wọn ní Mr. Abati ọmọ Òkìtìpupa ní o àwọn kan lọ́mọ Abẹ́òkúta àwọn kan lọ́mọ Èkìtì àwọn kan lọ́mọ Òkìtìpupa àwọn kan náà bí ń Jẹ̀bú ó dáa ọmọ Nàìjíríà sáà ní. àti ìyá mi Hannah Adébóyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi obìnrin yẹn ti invade space gómìnà ju too close for comfort bẹ́ẹ̀ ni ó ti invade àwa náà sọ lánàá ó fẹ́ wọnú gómìnà bá ní máa wọnú ẹ lọ ó fẹ́ wọnú Sanwó-Olú lọ ni. At Fọláṣadé Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín àmì o àtẹ̀yìn náà àti gbogbo àwọn olólùfẹ́ wa àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lówó ìfẹ̀yìntì láti ọdún 2017 18 19 20 21 22 2024 7 years títí di àkókò yìí kí Ọlọ́run bá ní ràn gómìnà Adeleke lọ́wọ́ kó bá ní ràn gómìnà Adeleke lọ́wọ́ láti san owó ìfẹ̀yìntì wa o kó tún ràn lọ́wọ́ ni owó yín wà lọ́wọ́ rẹ̀ anyway Ọlọ́run ó wọnú rẹ̀ gómìnà Adeleke kí wá ní gbogbo ẹnu tó ń lé tó ń jó kiri sóò ní sanwó fẹ̀yìntì àwọn ẹni ẹlẹ́ni bá ń sanwó wọn lọ́la o kó sọ ara rẹ̀ tí mo fẹ́ nù ẹnu ẹni la fi pe Tèmídire ọ̀la ni ó san bẹ́ẹ̀ náà ni at Seekers of Universe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà nígbà ayé ọjọ́ ìgbàanì ibà ṣàlàyé mílẹ̀ ń ké sí orí mi wú Nàìjíríà ṣe kìíní ó lulẹ̀ láyé Ọbásanjọ́ Nàìjíríà ṣe kejì ó lulẹ̀ láyé Jonathan ní Nàìjíríà ṣe ìkẹta ó lulẹ̀ láyé Buhari ayúṣùọ́ Nàìjíríà wá ń sunkún láyé ọmọ olódó ibi ó kúrò lódódó idẹ kò sí yàtọ̀ nínú wọn o Yorùbá Nation lọ́nà àbáyọ fún àwọn ọmọ aládé Ọ̀gbẹ́ni Bobby à ń gbátùn yín o love you à ń gbátùn yín náà ẹ ṣeun ṣe àwọn lógo wa nù àwọn táàjọ mọ́ kúrúsù ní ọba ti gbọ́ à ń gbátùn yín àjọ ń gbátùn ara wa ni bẹ́ẹ̀ náà ni àtìyá mi Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní Bobby both UK and US always copy each other if there's America visa on your passport and you apply for UK visa they will give you it's vice versa whenever I'm coming to America I also have stopover in UK ṣùgbọ́n UK ò gbádùn ebe èèyàn kan ló ní visa UK ní orí kìíní ẹ̀ ìta America dínà yẹn America ò gbádùn tó yẹn o UK tí ẹ̀ sì gbádùn díẹ̀. At Helen Pópóọlá wọ́n ní thank you Ọ̀gbẹ́ni Bobby our Thanksgiving was great from Arizona God bless you ẹ sẹ̀mí àjọsẹ̀mí ni. At Ọ̀sárùnmúwẹ́ Mórúyì ogun díẹ̀ wọ́n ní we the Edo people did not vote for the new governor. His godfather put him there. They are all working for Tinubu for 2027. Àwa náà mọ̀ ẹ ṣàkó àmúmọ́ra ìṣònú ẹ̀kú nífẹ̀yìn ọ̀hún Ẹdó wọ́n kọ́kọ́ fowó yín ṣe godfatherism náà. At Hasan Adeyemo wọ́n ní Orlando Julius was the singer. He was born at Ìkọ̀lé Èkìtì in 1943. Wọ́n ní bí ìwọ bá ṣe rere ara kì yóò yá o Yorùbá ní àṣẹ búburú ẹ̀kú ara fún Sanwó-Olú yẹ ara rẹ wò ẹbọ ń bẹ nínú ẹrù rẹ sọ gbọ́ bàbá wa Hasan Adeyemo ní sọ bẹ́ẹ̀ fún ọ. At White Timmy wọ́n ní Ọ̀gbẹ́ni Abẹ́fẹ́ ẹ̀sìnṣẹ́ ibà Sánáwọlé ibà gbé wọn débẹ̀ ẹ̀kú ètò olóyin mọ́mọ́ ti àṣálẹ́ ọjọ́bọ̀ tó ní wọ́n gbádùn ẹ̀nu o sí ẹ ti rí ti turkey Thanksgiving ẹ̀yìn àti àyà gbà o n ò tí ì rí turkey gbà o DHL ló gbé o ọdún ìkórè ti 2025 yóò bá wa láyọ̀ àmì àṣẹ ẹ mọ̀ gbádùn ara yín l'Amẹ́ríkà yóò dà fún yín n ò tí ì rí turkey òun retí rẹ o n ò sì gbọ́dọ̀ bọ̀ kó sá lọ ní airport o. At Prince Adéwálé àwọn ló kàn báyìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy Thanksgiving sir ẹ bá mi sọ fún gómìnà ìlú Èkó pé fear not if it is the same Nigerian system nothing go happen after his tenure ire o mọ̀ báyìí òwe ni bàbá wa pa wọ́n pàṣàmọ̀ ni pé ó bá ti já àwọn ọ̀gá rẹ̀ náà ló wà lórí oyè kó mọ́ bẹ̀rù bàbá kan ti ẹ̀ sọ pé à ń bọ̀ ń bẹ bóyá ìyàwó àti ẹ̀ náà sọ bẹ́ẹ̀ wọ́n ní bóyá kò tí ì rẹ̀mí ti owó ní federal bóyá torí ẹ̀ ni wọ́n ṣe ń lé kiri à ń bọ̀ ń bẹ. At Rahim Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Nàìjíríà ò ní bí kankan lọ tí a bá wà ní Nàìjíríà gbàgbọ́ I'm in Nigeria now I can see many things going on in the grassroots Nigerians are not serious they have started praising Tinubu aborúbọyè from Ọ̀fà àbọyè bọ́ síṣẹ́ bàbá wa yóò dáa fún yín o ẹ̀rù kan tí mo ń bà mí nú ọ̀rọ̀ pàfẹ́ gbòmìnira ẹ̀ náà nù wọ́n tó wà Nàìjíríà ìhà tó kọ sí wọn
kò jọ bí ẹni pé wọ́n múra lẹ̀ ṣùgbọ́n kì wá ṣe gbogbo wọn o ọ̀pọ̀lọpọ̀ wọn kan ni kì í ìwọ̀nba péréte lóye òye òmìnira. Ìyá wa Adérónkẹ́ Adépọ̀jù wọ́n ní Alàgbà Dípọ̀ Sódípọ̀ ló kọrin ẹ múra ṣiṣẹ́ ṣe lóòótọ́ bóyá wọ́n tún kọ wọ́n kọ ẹ̀dá ẹ̀ ẹni tó kọ gangan ó ní Orlando Julius. Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Olúwa fi èrè sí iṣẹ́ gbogbo wa àmì àṣẹ. Yorùbá nation is sure ó sure that quest. Adéṣẹ́gun Ògúnmọ́kùn a ní àwọn èèyàn tuntun tó kọ kọ́mẹ́ǹtì lónìí wọ́n ní brother Bobby bá mi ẹ tún fi bọ̀dá sẹ́yìn orúkọ wa ni ẹ kú iṣẹ́ ọpọlọ greetings from London. Orúkọ alàgbà tó kọ orin yẹn múra sí iṣẹ́ ní Orlando Julius. Bẹ́ẹ̀ ni God bless you my brother gbáyì yóò dá fún bàbá mi ẹ má fi bọ̀dá sí wọn o Bobby tàbí kẹ́ kàn ń kó pé ìwọ bọ́ ìwọ à ń bí bọ́ síbí wá gbowó. Bẹ́ẹ̀ náà ni Atkemi W8D wọ́n ní it's either he is no longer remitting the usual agreed share of the loot to his master, believing the boss is now at topmost helms of corruption level, siphoning more money and won't need that again, and the boss used the agency to remind him to wake up. Onímọ̀fẹ́ kàlẹ́ kan ẹ ṣe ó yé gbogbo wa àbọ̀rọ̀ àlàsọ fún wọn lóàbí wádé náà yóò lòdìdí ọ̀rọ̀ ńlá níyàwó àìsọ òyà Kẹ́mi òkú ọ̀rọ̀ lẹ́jù yóò ṣe ìṣe gíláàsì house lẹ́jù sí kó mọ́ rè fọ́ o kẹ́mọ́ gbọ̀ngbọ̀n gandan ńlẹ̀ àwo tán ganan tó jábọ́. Bẹ́ẹ̀ náà ni àtìyáwa títí lọ́lá adéẹ̀kọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby tálẹ́ǹtì pọ̀pọ̀pọ̀ ẹ má ṣe rí tálẹ́ǹtì yín mọ́lẹ̀ o Olúwa gbé yín ní ìgbọ̀wọ́ o à ń gbádùn yín gan ni má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ arákùnrin Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ọ̀gbẹ́ni Bobby Orlando Julius ló kọ orin yìí o ẹ sì kú àṣálẹ́ o Joseph Oyèkànmí bàbá wa ló sọ bẹ́ẹ̀ ṣeun àná kọ orin àná tá a mú wá àti ìyá wa Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore rẹ̀ lórí mi at 72 yóò dà fún yẹ́ tí ìdàgbà tó in fact ní wáyìntì ìyá wa yóò dà fún yín o this is grace I tap into the grace. Thanksgiving should be always bẹ́ẹ̀ ni kì í sọjọ́ kan ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà torí ẹ̀ làá ṣe ń fi àwàdà kún bí tá ń para wa lẹ́rìn. At Janet Adégbẹdẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun Yorùbá nation is the answer. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá béèrè ìbéèrè kí lánsà rẹ̀ Yorùbá nation ni. Bẹ́ẹ̀ náà ni Esther Fáwíbẹ̀ ìyàwó dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby well done God bless you Yorùbá nation no going back amen God bless you too. Ìbùkún ni fún ilẹ̀ Yorùbá ìbùkún ni fún àwa ọmọ inú ẹ̀. At Adelani Adeniran ṣé mo gbà á bẹ́ẹ̀ ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby how are you doing ìkẹtẹ̀ thick component gut of palms àbí ìkẹtẹ̀ fàmìṣẹ́ bàbá fàmìṣẹ́ mọ̀ pa àgbọ̀ Yorùbá ń bì dòmíre dòréré ó yí àwọn tó yé kò tí ì yé mi ẹ bá ń tún kọ́kẹ́ fàmìṣí o wọ́n mú lọ́la ẹ ṣe. At Anointed, wọ́n ní why I like Ọ̀gbẹ́ni Bobby is that when something happened between him and Arole, he handled it maturely. Since then, I cannot do without watching his show. Kudos. Really? Èmi mọ̀ tí bàbá gbogbo ohun tó ṣẹlẹ̀ kò mọ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ ìmọ̀ ṣe àgbọ̀ra wáyé ńgbà náà ni ẹ̀wà rí Ọlọ́run ló mọ̀ ní ṣe dáadáa Ọlọ́run ló mọ̀ ní ṣe dáadáa ẹ̀wà wà ti gbà yẹn. Ọ̀gá o Ọlọ́run ìwà ní gbogbo nǹkan Ọlọ́run sábà wa tún wà wá sí kò sí èyí tó dánú gbogbo wa ẹ ṣe jàre orí mi sí wù n ó tún tẹra mọ́ wà dáadáa. Ìyá mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o sí ẹ̀rí bí àwọn northerners ṣe ń ṣe gbogbo nǹkan fún àwọn ọmọ wọn wọ́n subsidize rice education ni wọ́n tún ṣe yìí o kí ló wá sí àwọn gómìnà Yorùbá tí wọ́n ò ṣe nǹkan kan fún àwọn ọmọ Yorùbá gómìnà Yorùbá ò láìkì Yorùbá wọ́n láìkì yín. At Omitogun Dennis wọ́n ní ẹ kú iṣẹ́ o àánú Ọlọ́run Elédùmarè àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ yóò gbé wa dé orílẹ̀-èdè àwọn bàbá wa Yorùbá land láìpẹ́ jọjọ lágbára ẹlẹ́dàá hope Yorùbá nation no going back. Mo láìkì Yorùbá tán kọ ó clean Yorùbá tó clean ẹ ṣeun
Adélẹ́yẹ Abímbọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ sáà bá wa ra pátá fún ẹ̀yin ọ̀mọ̀jú pátá àtàyà lọ táyà bá mú yín ẹ̀sìn ògbèjì ni ó ti dúró dè yín lára owó náà kí ó sì máa fọ́ lásìkò. Ìyá wa Rísíkà Àdìgún wọ́n sẹ́ndì owó pátá sáàyà ni kì í ṣe nínú owó tán fún mi ni wọ́n ti fún àyà kó má tún lọ gan bí ta lákọ̀ọ́kọ́ ó gan tì pátá kan fọ́sẹ̀ kan àyà ń pàtàkì gan. Ọláwùmí Ọ̀sìn Rólúkẹ́ Ọláwùmí Ọ̀sìn Rólúkẹ́ máa bá ẹ délé bàbá rẹ mo ti ń kọrin lẹ́mọ́bìnú wọ́n ní pẹ́ńsàn wọ́n fi lọ́ọ̀bù sí i tí ẹ bá ti rí fund sọ pé ó ti lọ ó ti lọ. At Michael Olútúndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby aago 12 òru ni a wà ní bíbá yìí o aago 1 òru ní Nàìjíríà mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ìròyìn 26 àti 27 tán ní orí ìdùbúlẹ̀ ìlera ni a bá ń yí sí ní ṣàìsàn. Ẹ jọ̀ọ́ ẹ bá ń ṣàdúrà fún bàbá wa Michael Olútúndé ní ṣàìsàn o láṣẹ Ọlọ́run Èdùmàrè ìlera ní kẹ́ ẹ mọ̀ pé ẹ mọ̀ kọ́ bẹ́ẹ̀ mọ́ mo mọ ẹja fìgbàgbọ́ gbé àwọn èèyàn wà bá a fẹnu sí àwọn abiyamọ wà ń bí àwọn bàbíamọ náà wà ń bí ní ìdúbìlẹ̀ àìsàn mo ti ń gbọ́ ti àná 28 lọ́wọ́lọ́wọ́ báyìí o Orlando Julius ni wọ́n kọrin yẹn o ẹ wọ́n ṣe ń ṣàlàyé ẹ̀ fún wa Ọlọ́run ó bá wa yóò ṣe àlàyé ìlera yín délẹ̀ tẹ́ fi gbádùn ara yín. Àti ìyàwó Elizabeth Oyèníyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ mú mi rántí màámi iṣu já lókè tàbí bẹ́ẹ̀rẹ̀ ní iṣu tí ẹ̀ ń sọ yẹn o wọn ò pé kí nìyẹn dáadáa ṣé gbẹ́rẹ́ ó dẹ̀ wá o bẹ́ẹ̀ ṣe sọ yẹn mo mọ̀ pọ́n máa ń pè lórúkọ yẹn ẹ mọ̀ bá ń kọ́ kí ní dáadáa ó ní gbẹ́rẹ́ ló máa jẹ́ ó máa kún bí èyí tí a fi ṣúgà bẹ́ẹ̀ ni ó máa ń dùn náà fẹ́ kọ́ ó máa ń dùn bí eléyìí tá a fi ṣúgà sí ó máa ń yẹ́lò díẹ̀ kì í funfun jù ó dẹ̀ máa ń soft ju iṣu gangan lọ ẹ sáà mú wa lọ sí ilé ní gbogbo ìgbà wọ́n tẹ love wọ́n rẹ́rìn láti Texas ada fún yà níwá yín tí ìyá wa bẹ́ẹ̀ náà ni at Ọláwùmí Ọ̀sìn Rólúkẹ́ wọ́n ní all these visa application centers owó kábìtì ni wọ́n ń rí ní Nàìjà wọ́n rí epo rọ̀bì tí wọ́n nìyẹn Nàìjà wọ́n ń wa epo ni ẹ mọ̀ iye àwọn èèyàn tó ń lọ 960,000 application kan ní UK láwọn gbà kì í ṣe láti Nàìjíríà nìkan ó dà pé ti Nàìjíríà ń bẹ is 250k imagine wọ́n ní visa fee ní ìsìn $125 ẹ̀bọ́ times 250,000 owó burúkú. At Monisola Lawal wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Abati is in Guardian newspaper before we really enjoy your news. God bless you, more wisdom, knowledge and understanding. You will not lack anything good in life. Amen. Ẹ ṣeun ṣeun. Ó dáa ní rí jù báyìí lọ nínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section báyìí bá pín kókalẹ̀kókakò ẹ̀jẹ̀ ń transfer yín sọ́dọ̀ ọ̀gá mi fún ìròyìn lákòjọpọ̀ fún tàṣálẹ́ yìí ẹ má bá ń ká lọ. Ó rẹ káàbọ̀ padà o láti abala comment section ó dùn mọ̀ràn ìmọ̀ràn bó ti ẹ̀jẹ̀ wípé a ṣe ní ṣókíṣókí ni ìwọ̀n eku níwọ̀n ìtẹ́ bẹ́ẹ̀ náà ni awọ̀lùmọ́tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ́ o adúpẹ́ lọ́wọ́ ọlọ́mùsá ń wá òwe tó jọra wọn wọ́n ń pè ní kí náà wọ́n pè ná alliteration àbí wọ́n lè pè ní rhymes náà òwe tó jọra wọn ni mò ń wá. Èmi ìbáròyìn náà ni ìwà tó wọn débẹ̀ báyìí nàná mo fẹ́ gbé yín débẹ̀ báyìí mo fẹ́ mọ́ tí ń gún mi àì tí ń gún yìí o ẹ máa ń nógo vex ẹ bá tí ń gún mi èmi náà tí ń gún yín àwọn àmọ́ wọnú àkójọpọ̀ ròyìn lọ ẹ jókòó déédéé ẹ farabalẹ̀ jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù nǹkan tẹ́ mọ̀ fi rẹ̀ ń gbẹ bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ wá nǹkan panu sí ẹja dídín chicken dídín ẹ mọ̀ wọ́n sẹ́nu kẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kémi wàá mọ̀ gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí o ọlọ́run náà ni ó jọ gbogbo wa débẹ̀ ibà gbé wọn débẹ̀ yín náà ni nínú ròyìn ọlọ́mọ lẹ́tọ̀ ní báyìí ẹ bá pín kó kálẹ́kókákó bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá kọ àmọ̀ràn yín ìmọ̀ràn yín ìbá sàmọ̀ràn lẹ́pẹ̀ ìbá sì mọ̀ràn gbogbo ẹ̀ náà goes sínú comment section ní pápá àpálẹ̀ tá a wà fi bẹ̀rẹ̀ tá a fi síde ètò lónìí ó náà ní ti ẹja lọ sí ọ̀dọ̀ ṣé ká lọ sọ́dọ̀ ilé tó jẹ́rìí lódì irọ́ ẹja lọ sí ọ̀dọ̀ NNPC ìyẹn láàfin síde irọ́ ni NNPC ń pa ni mo mọ̀ ń gbọ́ yìí wọn ò fo epo kankan ní rìfàìnẹ́rì pọ́tà ṣe bí àwa lọmọ onílẹ̀
ṣé wọ́n á fọ epo láwọn ní mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ epo wọ́n ti gbé ẹ̀yin ọmọ Nàìjíríà mọ́ra wọ́n gbé yín gógó ẹ má ti mọ̀ jó ẹ mọ́ ti mọ̀ yọ o ẹ mọ́ ti gbàlù ìrọ̀nà pa fún yín Ngbèrè tó jẹ́ ìkan lára àwọn adarí ìletò ASA ìyẹn community leader ló sọ̀rọ̀ yìí nígbà tí ó ń bá iléeṣẹ́ oníròyìn sọ̀rọ̀ ìyẹn Arise TV lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tó ń ṣe fún ó ṣàlàyé gbogbo àwọn àrékérekè tí NNPC ń lò fún àwọn Nàìjíríà ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí gbépo wọ́n ti bẹ̀rẹ̀ sí fọpo ṣùgbọ́n NNPC náà wọ́n ti ajá àbálẹ̀ náà fi ṣe náà bá dá lóhùn wọ́n ní èsì tán fún rèé o wọ́n ní wípé káwọn ọmọ Nàìjíríà mọ̀ dá lóhùn o pé kán mọ̀ tẹ́tí sí gbólóhùn kankan látẹnu ẹni tí ń fẹnu rẹ̀ wá rọ́ọ̀fù yìí ó tó pera rẹ̀ ní Ngbèrè pé gbèrègbèrè náà ní rìn kiri pé ó jáde kò mọ tí ń sọ wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé wọ́n fi ń takù wọ́n ń takù gbogbo ọ̀rọ̀ tó ti sọ pé támínà kan tó jẹ́ ó támínà tẹ́lẹ̀ wípé ibẹ̀ ni àwọn ti múná fún new támínà wọ́n sàn ń so owó ẹ̀ kò lórí kò nídìí kò nírù àwọn èèyàn bá wò pé ọ̀rọ̀ tá ń sọ yìí ẹ̀ ń kálòlò àti pé wọ́n bá tiẹ̀ wà gbé yín lẹ̀ pé kẹ́ ẹ jókòó tán gbé àwọn ọmọ onílùú lẹ̀ tán ní kán máa sọ̀rọ̀ ọmọ onílùú láwọn tẹ̀lé mi àtàyà mo já àyà náà lè kàn náà mo ní àyà ta ni wó tẹ̀lé NNPC bá ní wá gbọ́rọ̀ àwọn táwọn ọmọ onílùú tán bá ní wá gbọ́rọ̀ àwọn àyà ní ìfáàtì àwọn ọmọ onílùú lòun ó tẹ̀lé mo ló ti ẹ̀dá abẹ́ ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára torí arákùnrin Ngbèrè náà ni kọrin gbèrègbèrè ó fojú ara rẹ̀ hàn pẹ̀lú ìgboyà ló ṣe ń sọ̀rọ̀ ní ti ẹ̀kọ́ kọ́rò kò bóyá ìkan lára àwọn aláṣẹ iléeṣẹ́ NNPC ni ń sọ bí ẹni tó mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo kọ́nàkọ́nà ẹ bá ń tẹ̀sí ilé agbára ó gbójú rẹ̀ sí kámẹ́rà wọ́n sì tàn máìkì fún ní Arise TV ó sì sọ̀rọ̀ sókè ó gbóhùn òkè ó yá ẹ bá ń gbóhùn ẹ̀ òkè pápá àròjọ mùsùlùkùn. I don't think it's cause for celebration yet. What we are having in the media space is different from what we have on ground. I can tell it to you on authority as a community person that it was just a mere show we had on Tuesday at the Port Harcourt depot. A mere show in the sense that the Port Harcourt refinery, we call it Area 5, that is the old refinery, is merely on skeletal operation. When I say skeletal, some units were recently brought up and is running. Not the entire unit of the old refinery is functional as we speak. Very slow. I will give them the credit that at least they have started something, but not to say that, according to the chief head of corporate communication of the NNPC Limited, they have put it on the media that they are already producing 1,400,000 barrels per day. That's not the case. That's not true. It's a very big, I don't want to use the word lie, but as an agency that are holding the oil industry on trust for Nigerians, they shouldn't put out some of this information that are not true. The true picture of what happened on Tuesday is that the NNPC has been under pressure to televise to Nigerians that everything is okay and then that the old refinery has started functioning. I can tell you that the GMD, or the CEO, as it were for now, was in Port Harcourt since Monday. The other MDs were also in Port Harcourt. The MD of Port Harcourt refinery and those heading the operations department, they didn't sleep through the night of Monday breaking Tuesday because of this whole event they had on Tuesday. What was the true picture? The old Port Harcourt refinery is built with its own utilities, different from the new Port Harcourt refinery. In terms of tank farm, the tank farm that is servicing the old Port Harcourt refinery has a different loading gantry at the depot. The party they had on Tuesday was held at the new loading gantry that is directly connected to the new refinery. And so, how does that work? It's impossible. They went there because the storage facility for the old refinery had some stock, old stock, that has been there for over 3 years. And so, what they had, they released that stock and then loaded 6 trucks and then televised it to Nigerians that that is the production from the old refinery, Port Harcourt refinery. That is not true.
That is not true, Dr. Abate. And so I like Nigerians to know the truth. Okay. But they don't need to believe me, because Nigerians, no matter how you paint the true pictures to them, they get sentimental, they get tribal, they want to whip some sentiment and all that. The product that was loaded, and let it be on record that it was only 6 trucks. According to them, they put so many data out there, but it was only 6 trucks. They were using it to calibrate the new loading gantry. But it's not a new refined product from the old refinery. That is not. I think that is the status we have. As at yesterday, they also loaded. But let me shock you, Dr. Abate. If we are celebrating that the Port Harcourt old refinery is already functional, how come they loaded only 4 trucks of product the whole day? I mean, starting from 7 a.m., their work resumes at the Port Harcourt depot. It was only 4 trucks that was loaded till about 8 at night. Only 4. And these 4 trucks were actually under the loading bay areas. They were loading them, and they say it's automated. How can you have a truck under a bay for more than 6 hours under an automated system? Back in the years, when we had manual loading system, it doesn't take 45 minutes for one 30,000 or 33,000 liters of truck to be fully loaded. You can ask from any operational staff or any person that has been at the depot area. Manual system loads a truck for about 45 minutes. So fully automated, fully rehabilitated, and then you tell us it's 70% operational, and then you're loading 4 trucks for a whole day. 1 truck staying under the loading gantry for more than 6 to 7 hours. Ó ra náà lẹ́sìn gbọ́n yẹn gbogbo tí ó rí tí ó fi sọ̀rọ̀ síta wípé irọ́ ni NNPC ń pa, tó sì sọ wípé àwọn mójú àwọn débẹ̀ ní báyìí ẹja tún gbọ́rọ̀ lẹ́nu analyst mi eléyìí náà ó rán wa létí, ó mú wa dé gbogbo ìgbà tí NNPC tí wọ́n ti ń ṣèlérí fún ọmọ Nàìjíríà bọ̀ pé kì í sòní pé táwọn ọmọ Nàìjíríà ò bá tiẹ̀ wá gbọ́rọ̀ lẹ́nu community leader gan, pé sí ó yẹ kí ẹni tó wà reasonable kó bìlífù NNPC. Ẹ jẹ́ á wo story tó fún wa, torí ó ṣe lẹ́sẹẹsẹ ni, ó sì mú àwọn reference wá bí ìgbà téèyàn bá ní ẹ bá ń ṣí ìwé nínú Bíbélì, ẹ bá ń ṣí ìwé kinní kan chapter kinní kan, ó gbé wa débẹ̀ ní kọ̀ọ̀kan ìjèjì. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. A fẹ́ tú àṣírí NNPC ni. Ẹ bá gbẹ́ NNPC gbọ́ at your own risk ni o. In case you forgot, let me show you this. Fuel importation to reduce as Port Harcourt and Warri refineries begins operation. This was announced on September 2nd, 2015, shortly after Muhammadu Buhari took charge of affairs. And it was an applaud. People were applauding, say, yes, the Messiah is here. We said it. Just barely a few months into power, one refinery has commenced operation. And I said then, I told people then, if that refinery commenced operation by September, whereas Buhari just took power in May, please give the credit to Jonathan. Maybe he has almost finished the job. Little did I know that it was all lies then. That refinery never worked. Then again, we were told that the Port Harcourt and Warri refineries have resumed production of fuel. This was said by Kachuku, and he made this announcement on April 25th, 2016. As I'm saying it, I'm displaying it. I guess you are seeing it on the screen. Odalo is not the one cooking the story. And then again, in 2023, by 21st of December, we were told that Port Harcourt refinery recommences operation after years of shutdown. This was also celebrated again. This was in December 2023. Then come March 2024, on the 15th of March, this very year, we were told again that 450,000 barrels of crude has been supplied to the Port Harcourt refinery, and the operations will begin in April. This announcement was made on the 15th of March 2024. Now, in November 2024, people are celebrating, having been told that the Port Harcourt refinery has resumed again, because it's a refinery that keep resuming. See, Nigerians, when we go wise. Ó náà lẹ́ti gbọ́ yẹn o, lẹ́sẹsẹ ní sísẹ̀ntẹ̀lé bí ìgbà tí ó ń ṣèwàásù ni ó sì dùn mọ́ mi. Mọ̀ràn wọ́n ti ní ọyẹ́ ni ó kìlọ̀ fún nítòbí ọmọ Nàìjíríà tí ò fẹ́ gbọ́n ó kàn dùn mí pé ọmọ Nàìjíríà tètè mọ́ ń gbàgbé nǹkan, ṣùgbọ́n ó tẹ̀ ń lọ́rùn bó ṣe sí láwẹ́láwẹ́ yẹn bí ẹ̀mẹrin láàrin ọdún mélòó síra wọn
láàrin ìgbà tí Buhari gbéjọba alẹ̀ tí èmi ló kàn gbàjọba bí ẹ̀mẹrin sí ẹ̀márùn-ún náà ti fẹ́ẹ̀lì ẹ̀yin ọmọ Nàìjíríà kó sì tó dìgbà yẹn náà ti ń fẹ́ẹ̀lì yín gbó ní rìfáínẹ́rì yín gan wọ́ọ̀kì láàsì wọ́n tún wáá dé ní ìsìn wọ́n tún sọ fún yín pé wọ́n gbẹ̀ǹkù lè dé wọ́n ní rìfáínẹ́rì yín ti ń ṣiṣẹ́ àwọn tó sì wà ń bẹ̀ tó jẹ́ ọmọ onílùú bẹ̀ gangan sọ fún wípé irọ́ ni ẹmọ́jẹ̀ kan gbé mọ́ra sọ́tì ẹ̀ nídìí àti sọ̀rọ̀ nǹkan báyìí fún ọmọ Nàìjíríà pé NNPC ní rìfáínẹ́rì ti resuming refinery yàwá kan sọ wọ́n ní refinery GMO ó ga ò ṣe irú ìjọba tẹ́ ẹ lè gbọ́kàn lérè tẹ́ ẹ ń retí pé yóò tún nǹkan sí yóò jẹ́ kí nǹkan dáa nígbà tó jẹ́ wípé kí sẹ́tọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí Nàìjíríà ti ń jẹ mùlàájù tó ti ń rí owó ìgbọ́kànlé Nàìjíríà orí epo ni tó sì jẹ́ wípé company náà ni ìgbà kan wọ́n náà ti tà á wọ́n ló ti di PLC ìgbà tó yá wọ́n tún ní àwọn exist nígbà tó yé Dangote gbé wọn lọ court wọ́n ní non existing bó ní Dangote ó jù sí gbé a company that is not existing lọ sílé ẹjọ́ pé kò exist o ọ̀rọ̀ pèsè jẹ ẹ ń bá believe NNPC àti on risk ni ó mọ̀ tó bá ní orí páàkì mọ́tò bẹ́ẹ̀ bá páàkì mọ́tò sí tó lọ mall tàbí tó lọ shopping mall tàbí supermarket tó páàkì ìta wọ́n máa kọ síbẹ̀ ní parking slot wípé park àti on risk kò sí èèyàn kankan tí ó bọ̀ wá mọ́tò rẹ̀ tí nǹkan bá ṣe o ó dá wọ́n ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ NNPC rí wọ́n ní kí ló dé tẹ́ ń gbọ́kàn lé wọn ìròyìn tó yẹ kẹ́ ẹ fẹ́ dànù níbi ẹ̀yìn etí yín pé eléyìí kò gbọ́dọ̀ wọnú etí yín kó mọ́ disturb eardrum yín. See, you don't give what you don't have. From the smell of mess, we know how the shit go be. During his campaign, it was written all over him that this man have nothing to offer. So that's why when they bring out news like this, his supporters project it and want it to flow. Oh no, let's buy wọ́n ti ní rọ́nà ń pa fún yín àwa náà sì ti gbé níròyìn tẹ́lẹ̀ akànnìká wa fi fọ́nrán yẹn hàn ẹnìkẹ́ ẹ gbọ́ from the horse's mouth. ní báyìí ẹ jẹ́ á lọ sí orí ọ̀rọ̀ census wọ́n ní census ń bọ̀ lọ́dún tó ń bọ̀ 2025 ètò kànìyàn wọ́n ti fi tìṣẹ́gbẹ́ kan tẹ́lẹ̀ tí ẹ ti dé báyìí o wọ́n ló ti dé báyìí o wọ́n ló ti kàn báyìí o kì í kànyàn kéèyàn yẹrí kì í dé bá ní kéèyàn yẹrí ó wá ń jọ bí ẹni wípé ìjọba èmi ló kàn ti fẹ́ sòkú rẹ̀ dá láàyè báyìí o ètò ìkànìyàn ṣe kókó gan ni ọdún mẹ́wàá síra wọn ni ó ní àlàkalẹ̀ United Nations ṣùgbọ́n ó ti ń lọ 20 years báyìí tán 2006 ó kù 2 years kó wọ 20 years tán ti ṣe gbẹ̀yìn wọ́n gbìyànjú àti ṣe lábẹ́ ìṣèjọba Buhari ṣùgbọ́n wọ́n rówó ṣe tán nígbà tí ìjọba èmi ló kàn débẹ̀ wọ́n ní kan fìtì sẹ́gbẹ́ kan lájọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń gbáradì báyìí chairman fún National Population Commission Nasir Kwara ló sọ̀rọ̀ yìí wípé ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ àti láti ṣètò ìkànìyàn àti kíka ibùgbé housing ní ọdún 2025 wọ́n ní kì í ṣe èèyàn nìkan làwọn ó kà wọ́n láwọn ó ka ilé náà wọ́n mọ̀ sí tẹ́lẹ̀ wọ́n ló kù díẹ̀ kó pé 20 ọdún dípò ọdún mẹ́wàá 2006 ni wọ́n ṣe léyìí tí wọ́n ṣe gbẹ̀yìn ètò ìkànìyàn ṣe kókó lórílẹ̀‐èdè kí orílẹ̀‐èdè kó tó lè kógo já lórí ọ̀rọ̀ ìṣèlú ìṣèjọba ó ní láti mọ iye ọkùnrin iye obìnrin iye arúgbó iye ọmọ kékeré iye onílé iye àlejò tó wà nílùú wọn ibi tí wọ́n lè wá oníkálukú sí iṣẹ́ tí oníkálukú ń ṣe ètò ìdáàbòbò ó tiẹ̀ ṣe kókó lórí ètò ìdáàbòbò báwo lẹ ṣe fẹ́ dáàbòbò aráàlú àwọn aráàlú yín nígbà tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ iye wọn tẹ́ ẹ̀ la identity wọn kò sì gbọ́dọ̀ jẹ́ ètò ìkànìyàn orí pépà báyìí o tó lórí pépà náà ti máa ń ṣe ẹ̀ kàtán nìsín ẹ̀ nígbà tẹ́ ti mọ iye fígọ̀ ẹ̀ rè ta pépà fáwọn ìyá oníbọ̀ọ̀lì wọ́n ní kò gbọ́dọ̀ jẹ́ orí pépà o pépà ayé ò fi nǹkan pamọ́ sínú pépà mọ́ gbogbo ọ́fíìsì tán tí wọ́n ń lo fáìlì kó pépà sí wọ́n ní irọ́ ló bá dé inú díjítà bẹ́ẹ̀ ní bàbá tiẹ̀ lo pépà ẹ jẹ́ kí ó jẹ́ ẹ̀dá rẹ̀ ni ó wà nínú pépà ẹ jẹ́ kó wà nínú díjítà inú system tẹ́ lè save tẹ́ lè print ẹ̀ jáde kó save nínú server yìí system lè crash ṣùgbọ́n server yìí crash báwọn wọ́n ní tó yẹ kán ṣe nù bí ò bá sí ètò ìkànìyàn ìlú èbó tí gbogbo yín káàrùn tí gbogbo wa káàrùn fẹjú tó pé a fẹ́ kílù wá dà bẹ́ẹ̀ àní rí nǹkan wo wọn ní ètò gan níbi tí ètò ti bẹ̀rẹ̀ nìyẹn
ìwọ tó fẹ́ ṣèlú ó fẹ́ fún àwọn èèyàn lómi ó fẹ́ ẹwọ́rú owó tí wọ́n náà ń pín alleviation tó ń pín fáwọn aláìní Nàìjíríà wọ́n ń pín ráìsì wọ́n ń pín oríṣiríṣi palliative ọdún tó ti ń pín èèyàn mélòó lẹ́yìn mọ̀ tó gbà àti ẹ̀dùpẹ́ àwọn méjì kan láwọn gbà lórí ibi ìgbà kan nínú comment section ṣùgbọ́n mélòó ọmọ Nàìjíríà ní ẹ̀tọ́ ìbọ́sí lọ́wọ́ bó níjọba ṣe ń pín gan ọpẹ́lọpẹ́ BVN tán náà ń lò lẹ́nu ọjọ́ mẹ́ta ní abẹ́ ìṣèjọba Tinubu gbogbo eléyìí rádaràdá tán ṣe lábẹ́ ti Buhari ọkọ̀wé ẹ̀jẹ̀ ni àròrí àrírú ètò kànìyàn ṣe kókó èmi ò tẹ́ rò pé wọ́n ń kàyàn ẹ̀ ń ṣe sẹ́ńsọ̀ ní USA láti rí bí ní ìsìn ògbọ́pọ́n ṣe sẹ́ńsọ̀ torí eléyìí tán ti ṣe wọ́n upgrade ẹ̀ wọ́n update ẹ̀ ní ò lè bímọ ní ìsìn kán mọ́ fún nọ́mbà ò lè wọ̀lú ní ìsìn kán mọ́ fún wọn nọ́mbà kan fàjèjì ó yàtọ̀ sí nọ́mbà ọmọ onílù so tán bá ti mọye wọn ọdọọdún wọ́n mọye ọmọ tán bí sí wọ́n mọye àwọn tó wá ń kún wọn wọ́n mọ báwọn ṣe máa provide kò ní sí wàhálà lórí gbogbo wọn ń sáré kiri gan àti gba tax àti gba gbogbo ẹ̀ tán bẹ àwọn ọmọ Nàìjíríà kan wá máa san tax jàre wọ́n ní nídìí ẹ̀ oníkálukú bó o bá ṣẹ̀ wọ́n bá máa já tíkẹ́ẹ̀tì fún ọ wọ́n ti mọ nọ́mbà tó ń fi sí kó o ní lè sálọ anywhere nọ́mbà rẹ ó wà lára gbogbo dọ́kúmẹ́ǹtì rẹ gbogbo àwọn tán náà ń tàbọn fún kiri àwọn tán ń pera àwọn tán kó wọlé láti kìíní wọ́n á tètè dá wọn mọ̀ biometrics àwọn ń bẹ̀ kò kàn ní sí nọ́mbà wa kò ní sí kò kàn ní jẹ́ pé wọ́n ń káyàn lórí pépà nìkan a mọ̀ retí o kán sáà mọ́ fi kówó jẹ gbogbo ọ̀rọ̀ tán sì ń pa ní north àti ẹ̀fẹ́ káṣírí wọn tú àwa Yorùbá ní ìdí àwa yìí kà á sí tẹ́lẹ̀ Yorùbá yìí kà á sí wọ́n kà á sí ní north ju gbogbo ń táwọn ń gbé yìí lọ torí ẹ̀kan ṣe ń parọ́ pàwọn pọ̀ bílíọ̀n kìkíní kan làwọn irọ́ ní ẹja já irọ́ wọn ká mójútó eléyìí o ká mójútó kì í ṣàtúnṣe ìdìbò báyìí ẹ má jẹ́ kán sanwó kan fún yín kò ní ìdí owó wọn tiẹ̀ ní sanwó fún yín ẹ jẹ́ àmójútó ètò kàní pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá a fẹ́ gbogbo ọ̀rọ̀ tán ń pa fún wa àjùbá ń lọ ńlẹ̀ Yorùbá ká mọ iye wa ẹ wà á mọ̀ pé Yorùbá nìsàn àdúró déédéé ó ní ẹjá kó mẹ́wọ̀n ẹjá sáré dé inú ìròyìn táwọn tẹ̀lé ó dá o nínú ìròyìn míì yẹn o náà ni eléyìí táwọn wọ̀ lọ báyìí ó ní ajẹ́rìí ṣé ká pè lájẹ́rìí Jèhófà ẹni tó jẹ́rìí lòdì sí ọ̀gá rẹ̀ ìgbà kan rí Emefiele ó ní Èkìtì ni wọ́n ti wá gbé òun o wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sóun lọ́wọ́ àti lẹ́sẹ̀ wọ́n ní kóun wá aṣọ tẹnu òun ó ní orúkọ òun ní John Adétọ́lá ó ní òun ló jẹ́wọ́ fún ilé ẹjọ́ kan ní ìpínlẹ̀ Èkó tí wọ́n ń pè ní Lagos Special Offences Court ní Ìkẹjà lánàá Ọjọ́bọ̀ ó sọ bóun ṣe gbé bóun tiẹ̀ ṣe mú ni ó mú lọ nínú envelope àbí sówúwo tó bá ń ní $400,000 nínú owó ẹ̀yìn ọmọ Nàìjíríà tí wọ́n jí fún former governor of Central Bank of Nigeria Godwin Emefiele àyẹ̀wò ń bi mí wípé ṣé kò yẹ kán ti mú Emefiele sátìmọ́lé kán ti fìyà jẹ bó ṣẹ̀wọ̀n gbére náà ni bó ṣẹ̀wọ̀n anything tó bá fẹ́ dá fún kán tètè dájọ́ ẹ̀ pé wọ́n ti ń pẹ́ jù mọ́ ní òótọ́ ni wọ́n ń pẹ́ jù lóòótọ́. Adétọ́lá ẹni tó jẹ́ executive assistant amúgbálẹ́gbẹ̀ẹ́ àti ọlọ́wọ́ ọ̀tún Emefiele nígbà kan rí àtúnlẹ̀pẹ̀ ní ọmọ ọ̀dọ̀ àgbà yahoo tí ń wọṣú gbàǹgbà yẹn ọ̀gá rẹ̀ iwájú adájọ́ àgbà Rahman Oshodi ló ti sọ̀rọ̀ sí máìkì wọn sí máìkì ilẹ̀ fún wọn lòun ní olùjẹ́rìí keje tó ń jẹ́rìí lòdì sí Emefiele o ó ní ní ọdún 2018 ìṣẹ̀lẹ̀ náà wáyé ṣùgbọ́n òun ò rántí déètì gan o mo ní ó dáa yóò sì wá rántí déètì ẹ̀ ń yàgbẹ́ ìrántí àwọn tó kó náà máa ń lògùn sọ̀yé àná tètè máa ń rántí torí yóò rùn lọ́wọ́ wọn tí wọ́n bá jù sẹ́wọ̀n yóò rántí ó ní ọ̀gbẹ́ni Eric Odo tó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òun lórí WhatsApp tó rò náà ń bá Emefiele ṣiṣẹ́ ó dàpọ̀ ní ara wọn náà ni ara àwọn tó ń jẹ́jọ́ ní ìsìn tọ́jọ́ mú òun àti Emefiele wọn láburú ẹ̀ náà wà ń bẹ̀ pé kóun lọ gba $400,000 lọ́wọ́ John Ayo kóun Ayọ̀ ní kìí ṣe Ayọ̀ kìí sọmọ Yorùbá h wà ń bẹ̀ o ó ní kò sí kó fún Emefiele ní kété tó bá balẹ̀ sẹ́kọ̀ọ́ ó ló ń bọ̀ lẹ́kọ̀ọ́ lọ́fíìsì wọn lẹ́kọ̀ọ́ ó lóun gbéra òun sì lọ sílé John Ayo ní Lẹ́kì lẹ́kọ̀ọ́ ó ló fóun ní envelope tán kó sí envelope náà ń pè bẹ́ẹ̀ òun sì padà wá sí ọ́fíìsì òun mú lé ọ̀gá lọ́wọ́ ìyẹn Emefiele nígbà tí wọ́n dé agbẹjọ́rò EFCC bá dìde pé my lord
ó ní sí òun lè ní kí wọ́n píríǹtì gbogbo àjọsọpọ̀ wọn àjọsọ wọn àtẹ̀jíṣẹ́ wọn lórí òun àti Emefiele lórí ayélujára lórí WhatsApp ní agbẹjọ́rò Emefiele bá nawọ́ sókè pé objection my lord ó ní kí adájọ́ má gbà wọlé kọ́ mọ́ gba ẹ̀rí yẹn wọlé adájọ́ bá ní objection overrule àwa náà wọ́n ti wà ń kóòtù nù túmọ̀ rẹ̀ náà ni wípé àwọn máa gba àwọn ẹ̀rí yẹn wọlé kán rè print ẹ̀ wá gbogbo bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ láàrin wọn wọ́n sáà ti sún ẹjọ́ di ọjọ́ 10 ṣùgbọ́n èmi lérò pé ó yẹ kán ti dájọ́ Emefiele gbogbo eléyìí tán lọ tán bọ̀ bí ilẹ̀kẹ̀ di kán sàmọ́ dẹjọ́ rú kán mọ́ dẹjọ́ nù ó rẹ̀ ní pápá ká tó wá mọ́ bọ́ọ̀dì sí France ká tó mọ́ bọ́ọ̀dì sí France ẹ jẹ́ á sáré mú ìròyìn wá fún yín ẹ jẹ́ á sáré mú ìròyìn tí Kaduna wá fún yín o níbi ẹ jẹ́ á fi fọ́nrán hàn yín níbi tí wọ́n ti ní àwọn mọ̀ọ́mọ̀ dáríjì àwọn tí ò tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ àwọn Boko Haram ní Kaduna wọ́n láwọn dáríjì wọn àwọn nídìí wọn nínú ìlú wọ́n ṣe bẹ̀bẹ̀ fún wọn wọ́n fi lé pọtí wọ́n fọ̀nà rókà wọ́n fi agbada wọ́n fi dá ẹran agbada ńlá agbada àtọmọ ń rà tẹ̀rì mọ́ rà agbada ńlá apẹ̀rin wọ́n fi dín ẹran wọ́n fi agbada ńlá wọ́n fi dín ẹran àwọn agbada tẹ̀rì mọ́ rà ní ibùlẹ̀ tí mọ́ rà náà ó níbi kan kí ló kọ bí lọ́yọ̀ọ́ náà tó ti rè mọ́ rà apẹ̀rin ṣé ìṣògbòmọ̀sán náà ní í ṣe apẹ̀rin ni níjọba ẹni kó Ògbómọ̀ṣọ́ náà ni wọ́n ní wọ́n fi agbada apẹ̀rin ńlá wọ́n fi dín ẹran ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja wò wọ́n ṣe wẹ́kọ̀mù àwọn Boko Haram sáàrin wọn tán náà dáríjì wọn ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja àjọ wòran wọn tá a bá padà dé á wà lọ sọ́dọ̀ verydarkman tá a bá wá dé ń bẹ̀ á sọ ibi tá a tún lọ á ju ibi tá a lọ kọ́mpáàsì là á lò. For over a decade, Kaduna State, like other parts in the northwest region, have grappled with the challenges of insecurity fueled by activities of bandits and terrorists. Among the hottest 8 areas are Breningwari, Chukun, Kajuru, Igabi, Giwa, Zango-Kataf, and Kaura local government areas. Concerned about the persistent insecurity, Governor Obasan is adopting a new approach to tackle the problem, this time using a carrot and stick strategy. This strategy is believed to be yielding results. Several notorious bandits and their foot soldiers have surrendered in Breningwari under the Reconciliation, Reintegration and Disarmament Program. Notable among the repentant bandits were 2 infamous kingpins. Don't go. àwọn ará ibi ìgbọ́n wọ́n fẹ́ gbọ́n ju ilá àwọn gajù nílé lọ wọ́n fẹ́ gbọ́n ju àwọn àmì lọ àwọn 2 kingpins àwọn olórí burúkú olórí wọn tí wọ́n ń wá tán ti pàwọn èèyàn wọ́n wá ràn wọ́n lọ́wọ́ láti ronúpìwàdà àwọn àmì sì mú àwọn o àwọn wá ràn wọ́n lọ́wọ́ láti ronúpìwàdà àmì náà wà ní sọ̀rọ̀ wọn ẹ ń bá bìlíìfù nínú Nàìjíríà ó tẹ́tán ni mo sọ fún ọ o. Administration is here to listen, to act, and to ensure justice for everyone, farmers, others, traders, and all residents of Kaduna State. Ó dáa náà lẹ ti rí yẹn o yẹ̀yẹ́ ìdí wọn ojoojúmọ́ náà fi ń gba àwọn Boko Haram sáàrin ara wọn tó bá tún pa wọ́n gé wọn lórí wọ́n bẹ́ wọn lórí lọ wàhálà àti wọn nù àwọn Haúsá ó ti léètì fáwọn Haúsá wọn Fúlàní wọ́n ti báyé wọn jẹ́ ó rà ní pápápá ẹjá lọ sọ́dọ̀ verydarkman ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn ẹjá gbọ́rọ̀ lẹ́nu ìyá àti ìgbésẹ̀ tí wọ́n gbé tí wọ́n láwọn fẹ́ lọ fi ẹjọ́ àwọn fẹ́ padà lọ sọ́dọ̀ CBN àwọn fẹ́ rí ìfẹjọ́ sùn wọn àwọn fẹ́ kí wọ́n yẹ ọwọ́ Access Bank ohun tí wọ́n rí lọ́bẹ̀ tán fi garu ọwọ́ tán fi ń parọ́ pé 500 million kankan ò sí nínú àkáǹtì lórúkọ àbúrò ìyá yìí justice fún ìyá yìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjá gbọ́rọ̀ bí verydarkman ṣe gbé ìgbésẹ̀ náà. All right, so I'm here with Mama, and behind us is CBN, Central Bank of Nigeria. So we are going there with a petition that the CBN should investigate Access Bank and that they should provide the full record of the accounts that the alleged over 500 million naira is missing. You understand? You cannot present a bank statement where from 2016 to 2020 is missing. What kind of bank statement is that? And you are claiming that you don't know anything about any money that got missing. It doesn't work that way. Initially, they claimed that there was no money in the account or there's no account at all. Then later, they now came back to say there's an account, but there's no money in it. Before then, she went to Access Bank. According to her, she went to Access Bank and told them that there's 2.9 million in the account.
And Access Bank said there's no money. But after fighting, she fought with them, and they now accepted that there is 2.9 million. Now, it's remaining the 500 million, they are denying it. So we want to take this petition to Central Bank so that they can investigate the account, and we wait for their response. From here, we go to EFCC, and we go to, where else are we going to? Access Bank for the last petition. So let's go to CBN. Boss, I greet you. All right, so we are taking petition to the EFCC and the Central Bank of Nigeria. So on Monday, we'll take another petition to the headquarters in Lagos. We wanted to put the petition here in all this Access Bank, but we said no, so that they will not say they did not see it. We'll take the petition to headquarters in Lagos, Victoria Island. We'll book our flight. We book flight today for Lagos on Monday. So on Monday, we take the petition to them, no excuse, and we wait for, number one, why is it that the bank statement from 2016 is missing to 2020? You understand? So it's important that they tell us and tell us what happened to that money. Thank you very much. So Mama, you can go on Monday. Yes, thank you very much. So, okay, when we get to record your ó dá káàbọ̀ padà o náà lẹ́sìn gbọ́ yẹn onípápákọ̀ ilé táwọn ọmọ fi káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí ó náà ní ti ààrẹ Tinubu ní France ẹjá sáré mú ọ̀rọ̀ wọn wá fún yín bẹ́ẹ̀ náà látún mú ibi tí ààrẹ France Macron tó náà ti ń sọ broken wọ́n ṣàṣe yẹ̀yẹ́ wọ́n ṣàwàdà àti mú fọ́nrán ti àṣà ibi tó ti kọrin àlè lórin yẹn torí copyright ṣùgbọ́n afẹnu ara wa kọ́ àti mú wá fún yín àṣà ló wẹ́kọ̀mù èmi ló kàn president ààrẹ Tinubu àṣà ló wẹ́kọ̀mù wọn ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn àti Macron bẹ́ẹ̀ náà ni àwa sọ táwọn ọmọ Nàìjíríà náà sọ lè lórí ká tó wá wọn dágbére lórí ètò lónìí. Bola, Jeremy, to welcome you for this state visit as one big partner and friend of today and tomorrow. And still they sweet me well, as I remember say, when I be the young intern for French embassy in Niger that time. Monsieur le Président, Madame, nous sommes très honorés de vous accueillir. President Macron náà ló sọ̀rọ̀ ìgbà tí èèbó yìí lẹ́nu rẹ̀ ó gbìyànjú àti sọ broken náà fẹ́ àyájì ni ṣùgbọ́n lọ́rọ̀ kan ó yà yí sí French yẹ merci beaucoup o àwa náà yà ní beaucoup bien merci àyà kó ń bẹ̀ eléyìí wá ń wò yìí náà ní ti ẹni tí ó jẹ́ aláṣẹ iléeṣẹ́ báǹkì UBA tá a gbọ́ wípé wọ́n buwọ́lù ìwé wò náà buwọ́lù wọ́n ní wọ́n ti dá báǹkì lẹ̀ ní ìlú Faransé lọ́hùn wọ́n ní kì í wá sí pé wọ́n dá báǹkì lẹ̀ nìkan wọ́n ní full operation ni wọ́n máa ní bẹ̀ báyìí àwa àti ìmọ̀túnmọ̀ full operation àti ìrè èèyàn táwa lólobó kí ni ìtumọ̀ full operation ṣé àwọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀ ṣé wọ́n mọ̀ rí euro gbà ń bẹ̀ ṣé wọ́n mọ̀ ṣe transaction euro ṣé wọ́n lè mọ̀ fi gba salary nítorí pé wọ́n ń gbé ní France ìyóhùn tí ẹ̀kú tí ẹ̀ kan àwájáre akànníká mú wá fún yín gẹ́gẹ́ bá ṣe ṣèlérí pé a fẹ́ fi ṣe archive òun la fi mú wá fún yín kì í dùn kó pọ̀ sókímọ̀ náà lọ́bẹ̀ oge ibi tí wọ́n ti wẹ́kọ̀mù ààrẹ Tinubu àti ìyàwó wọn náà rí bẹ́ẹ̀ náà la gbọ́ pé Wike àti àwọn entourage yòókù wọ́n ti rè bá darapọ̀ mọ́ ààrẹ lọ́hùn-ún Macron àti ìyàwó rẹ̀ rí ààrẹ Tinubu àti ìyàwó wọn náà rí àní àbíká gbọ́n tí ààrẹ sọ níwọ̀nba ni ẹjẹ́ agbọ́n tí ààrẹ Tinubu sọ wọ́n bá ní pápápá àròjọ mùsùlùkùn bá bá dé àmọ́ bá ìròyìn bọ̀. Frank, Nigerian business role is so important, and trade and investment has been integral to this partnership. As discussed earlier on, we need to do more, promote more, invest more in very important areas, food security, so on. No, we cannot but invest in one another's economy. As Nigerian financial sector is evolving in the France environment. Ebo yìí náà ni èbó pọ̀ kókó orí ọ̀rọ̀ tán sọ náà ni ebi
òwe náà fi ń pa Yorùbá ló sì lọ ló bọ̀ wọ́n ní bóúnjẹ bá kò nù sẹ́ ìṣẹ́bùṣe wọ́n ní bọ́n ọmọ bá fẹ́ lọ skul mọ́ ọ̀bà rẹ̀ ń jẹ tán rí nǹkan fi sínú tán rí nǹkan rónú wọ́n ní òwe Yorùbá tó sọ wípé okùnrún la fi gbé tìta wọ́n ní onìkan mójútó báyìí tí ó wá ń ṣe àwọn ọmọ Nàìjíríà ń kàyéfì táwọn èèyàn ń sọ kiri lórí ọ̀rọ̀ yìí ni wípé ó sì wá jẹ́ táìmù yìí àti pé ó sì wá jẹ́ Nàìjíríà ló tún fẹ́ lọ kó bọ́ra wọn lọ́wọ́ lẹ́yìn tí àwọn orílẹ̀-èdè àgbáyé pàápàá jùlọ àwọn tó ti bá orílẹ̀-èdè France ní àjọṣepọ̀ tẹ́lẹ̀ ní látara wípé France ló kó wọn lẹ́rú ọwọ́ France ni wọ́n ti gba òmìnira pé ní ìsìn wọ́n ń lé France kúrò lórílẹ̀-èdè wọn àti gbọ́ ti Niger agbọ́ ti Chad bẹ́ẹ̀ náà la gbọ́ ti Senegal lónìí báyìí níbi tí the youngest African president tó wà ó ti wá kí ààrẹ Tinubu náà boy tó young yẹn boy ní ṣùgbọ́n Ọlọ́run ṣe ló lórí wọ́n ní ó ti wá paláṣẹ báyìí wípé Senegal orders closure of all French military bases amid 80 anniversary of kìíní kan ó dà pé wọ́n rántí anniversary nǹkan kan wọ́n sá ní ó ti order pé kí French gbogbo àwọn military kìíní wọn kan wá kúrò àwọn ò fẹ́ rí wọn mọ́ àwọn èèyàn wá ní ó ṣe wá jẹ́ nígbà táwọn èèyàn ń yọra wọn kúrò nínú àhámọ́ lọ́wọ́ France ní France wá fẹ́ lo Nàìjíríà láti fi àwọn yẹn ṣẹlẹ́yà pé ṣé àmọ́ pé Nàìjíríà ní ó forúkọ wọ́n wá ní pàṣán tí wọ́n fi na ìyálé ó wà lájà fún ìyàwó pé táìmù tí Nàìjíríà fẹ́ rí di ìyàwó dùn lọ́sìngìn pé wọ́n fara ní ara wọn o àmọ́ ọ̀bọ̀n kọ́lẹ̀ torí ẹ̀ làwọn náà ṣe gbé pé àkọọ́lẹ̀ lélẹ̀ torí kò sí àṣegbémọ́ àṣepamọ́ ló wà àfẹ́lẹ́ ìpamọ́ síbi náà aṣọ yìí adúróńbì náà. bí báyìí ẹja sáré dé ọ̀dọ̀ bọ̀dà Délé Mọ̀mọ́dù lórí ọ̀rọ̀ $30,000 ní tàbí $30,000 dáná ń san fáwọn delegate ó ń jà rìnrìn àwọn Arise TV náà wọ́n fẹnu sí ẹja sáré gbọ́ pápápá ká tó wá lọ sí ibi tí wọ́n ti declare Biafra lónìí. And it was a waste. Nobody vote, not even one vote, because everything was monetized. There was one of the candidates who paid as high as $30,000 per delegate, and we had 774 delegates. Yeah. So how do you want to compete with them? But it just shows you how some people have looted this society dry. Is it not somebody's sewage tank that is over $10 million? Sewage tank. Shalanga. $10 million. When they ordered the Naira redesign, did you know how much they brought out to some people's homes? Starch Naira notes. And we're already going bad. Do you know how much some people spent on election and bribing people? See, I followed the sequence in the last election. One of the first big hike, at the start of the year, dollar to the Naira was, I think, over 400 going to 500. After the party primaries, it surged to about 700. Do you know how much they took dollars from BDCs, the Bureau de Change, that to the extent that they were giving them fake dollars during the party primaries? And we say we have an electoral process. Nigeria's presidency has become the best president money can buy. I'm not saying they don't spend money in other parts of the world. Kamala Harris' campaign raised about $1 trillion. But you saw how people raised it. She got people in there. Nigerian politics, the man at the top tries to raise most of those monies. You don't really have that big level of donation because there's no economic consideration, as it were. So the politician is forced to steal. There was a politician that said he had over $5 billion to be able to prosecute party primaries in this country. Yes. There are people like that. So it's about the case of the highest bidder. They will tell you money is no object. So how do you want to get good governance where you have politicians talking billions of dollars just for political gains? ó dáa lóní fẹ́rẹ́ jógí ẹja wa mú eléyìí tá a mọ̀ fi káde ìròyìn ọlọ́mọlú ńlẹ̀ lónìí ó náà ni ti declaration ti Biafra níbi tá a ti ríran wò lónìí ó dùn mọ̀ràn in fact inú mi dùn ayọ̀ mi kún nítorí wípé ó yẹ wọ́n bó ṣe yẹ àwa náà nígbà tá a mú lẹ́tà lọ sí orílẹ̀-èdè UK bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní òkú nìbọn ró àwa náà àáfẹ́lẹ́ ìṣe atọ́nà inú wa dùn sí gbogbo àwọn fúláàgì àwọn àsíá orílẹ̀-èdè náà tó wọ́n sì ṣe ó létò gan-an ni mo ti ń wò pé this is a country
abẹ́ẹ̀rí nǹkan gbogbo ẹ̀dán yanranyanran ni orílẹ̀-èdè Finland ni wọ́n ti ṣe ohun tó yẹ àwọn èèyàn wá ń béèrè ní wípé ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀mú Simon Ekpa ni Simon Ekpa ti padà lé o gẹ́gẹ́ bá ṣe gbọ́ o bẹ́ẹ̀ náà sì ni wọ́n gbà wọ́n láàyè kan sí irú nǹkan báyìí wọ́n láwọn fẹ́ ṣe patí wọ́n láwọn fẹ́ ṣe àwọn fẹ́ yí ẹ̀yìn òkú padà wọ́n láwọn fẹ́ ná owó kan wọ́n ṣe léyìí láti gba orílẹ̀-èdè wọn tó ń pè ní declaration wọ́n ti declare báyìí o ara ìlànà tí UN filẹ̀ fún ọ náà ni ó dáa ní rí mọ́jú báyìí lọ ọmọkùnrin àfihàn yìí díẹ̀ ni ká tó wá fẹnu ọkọ̀ gúnlẹ̀ lónìí ṣùgbọ́n ẹ má gbàgbé ìpàdé ọ̀la o á sọ á fi fọ́nrán hàn yín ká lè tún rán yín létí lórí Zoom ni o gbogbo àwọn Ìgbò náà lè ń wò yìí gbogbo wọn rè ní diaspora pàápàá jùlọ gbogbo àwọn tó wà ní Europe wọ́n tẹkọ̀ létí sí Finland ni wọ́n kún bẹ́ẹ̀ bámú a kí wọn kú oríire o. ó dá ọ náà lẹ́tí rí yẹn ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí ó yẹ wọ́n o kọ́lọ́hún wá gbà fún wọn pátápátá yóò sì gbà tiwa náà fún wa àní rí dubai lọ́nà ètò lónìí o ẹ mọ́ sì gbàgbé training ìpàdé mo fẹ́ ní training ìpàdé tí ń bọ̀ lọ́la lọ́jọ́ sátidé ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láti mú wá fún yín àákùn tẹ̀sí báyìí òun láà fi parí bá a ṣe fi parí ìròyìn lánàá látún sì fi parí ẹ̀ lónìí ṣùgbọ́n jẹ́ mọ́ fẹlẹ́ ìdágbére kí n mọ́ gbà yín lásìkò jù ẹ bá pín kó kálé kó kákó ẹ mọ́ bá kọ àmọ̀ràn yín sínú comment section oníyan sí ọlọ́bẹ̀ sí àwọn àfẹ́jẹ́ náà apá ìbínú ìbáròyìn náà ni ibà gbé wọn débẹ̀ mo lérò pé mo ti gbé yín débẹ̀ mo ti tíkù yín lónìí ó dà bó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ bá ń fi tíkù àwọn èèyàn ẹ bá fi tíkù àwọn olólùfẹ́ yín àmọ́ ríra wa báwo ọ̀bẹ ní ibẹ̀ so àtẹlẹsẹ̀ àmọ́ ọ̀bẹ náà ẹ ń bá ní amọ̀délà ní débà ọlọ́run ni kì í ṣe èèyàn adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o yóò dáa fún wọn ní wáyé tí goodbye and I love you bye for now. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé ló ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá déédéé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emérítọ̀ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827-041-30613 passcode sì jẹ́ 567100. fàlàyé síwájú sí ẹ kàn sí www.yorubanationyouth.org. bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President Comrade Ọláolúwa Adéníyì aka Baba Lẹ́kìtì home based chairman Yorùbá World Media Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Akalamagbo TV tí wọ́n jẹ́ Spain coordinator Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator 2 Comrade Fáṣọmí Táíwò Kíkọ́lọ́mọ Kuwait coordinator Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator Comrade Asake Ade TV Morocco assistance coordinator Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator Comrade Táíwò Ọ̀pẹ́yẹmí Germany coordinator 2 Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator Comrade Comfort Délé Ireland coordinator Comrade Bádéjọ Abiodun Ismail Morocco coordinator Comrade Abiodun Salau Canada coordinator Honourable John Abídèmí Akínṣẹ̀tẹ̀ Mauritania coordinator Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Àtà coordinator Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip Mexico coordinator Comrade Bọ́lá Adé UK coordinator Comrade Noah Sanusi USA coordinator fáfàní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos State coordinator Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ State coordinator Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ogun State coordinator Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi State coordinator Comrade Imran Abdul Fatai Adeleke Kwara State coordinator Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun State coordinator Comrade Aluko Ismaila Ọlárẹ̀wájú Èkìtì State coordinator Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìdé Ondo State coordinator kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ assistant national youth leader in all diaspora àti United Arab Emirates chapter coordinator lórí +971 503 430 843 àbí Engineer Lamid aka Yagboyaju technical director Yorùbá Nation Youth lórí +971 525 261 442 Comrade Oyegun Olúwamáyọ̀wá aka Omeyo Southwest coordinator wọ́n ti jẹ́ home based youth leader lórí +234 703 717 3355 àbí Prophet Ayọ̀délé Olúgunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation national youth leader
in all diaspora lórí +1 803 846 1116. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti mọ̀ wípé nínú ìpàdé àpérò àpapọ̀ tó ń bọ̀ yìí gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde Prophet Ayọ̀délé Ológunlolúwa lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá.